American gang ẹjọ́ tó lọ ẹ bá mi wo tí Wudi ti vengeance wọ yìí ṣé kò dàbí àwọn aṣọ tata ní 5 below ṣé kò dàbí àwọn aṣọ tó dàbí ṣé kò dàbí polo kò dàbí àwọn Wudi tó ń tà ní 5 below olùṣe olórí burúkú ẹ wo aṣọ ìbò ṣe rí ni aṣọ 5 below ló wọ̀ yìí náà olùṣe aṣọ $5 aṣọ $5 olùṣe olórí burúkú tẹ bá máa wò ẹjẹ ìfà mo máa tọ pinpin kínní yẹn mo ṣọ́ọ̀kì gbogbo á ti máa yọ òwú máa dẹ̀ wò dáadáa lọ́lọ́ máa zoom dáadáa fún ẹ mo máa tọ pinpin aṣọ tó wọ̀ yìí mo ṣọ́ọ̀kì àti máa torí polyester ló ń wọ̀ kò wọ́ cotton ó ti máa yọ òwú olórí burúkú. Mọ̀ pé ẹni tó lóun bá mú ni kò sí ẹni tó lè mú. Olóṣì ta ló wẹ kiri irú ẹ náà náà wá kiri ìwọ tó ní nǹkan kan olóṣì ayé bàjẹ́ ẹni tó bá ń wẹ gbàgbọ́ ẹni tó bá ń wẹ kàn ń wéṣẹ̀ táìmù rẹ̀ nítorí kò sí nǹkan tó fẹ́ fi ẹ ṣe torí òwúlò fún èbò ó tún ṣọ́ọ̀tì síjọba tàtẹ́rùwọ̀ náà wá ẹgbà mi ẹ̀rà mi kalẹ̀ ṣé ogun lórí burúkú wọn wà òun kiri kí náà fẹ́ fi ẹ ṣe ẹni tó bá ń wá ẹ wọn kàn ń wé ìsìtá ara wọn ni torí òwúlò kò sí nǹkan tó fẹ́ fi ẹ ṣe o ò lówó lọ́wọ́ o ò fáìn kí ló fẹ́ fi ẹ ṣe ọláyé bàjẹ́ olóṣì. They lend their voice to fight for justice for Mohbad. Olóṣì. And you think yes mo ti dáwó mo fún bàbá lówó you think I solve it o ní ṣóyè Adébọ́lá Bello tó jẹ́ pé lálàjà. wo kí ló ń pè é Olúwaṣẹ́gun Òbídèyí owó tó ò ní yẹn ò ní lọ́jọ́ ayé ẹ̀ owó tó ò ní yẹn ò ní ní nítorí mo lè fọwọ́ sọ̀yà pé gbogbo owó tí wọ́n ti ń dánu jí fún ẹ̀ ò rí kankan dá bẹ́ẹ̀ gbogbo táwọn èèyàn ti ń ṣọwọ́ sí bàbá Mohbad lẹ́yìn lájọ sí pé wọ́n dáwó sí jẹ́ fún ẹ̀ mo tí gò fún mi o wọ́n dáwó sí kíní kankan àwọn èèyàn máa ń ṣọwọ́ sẹ́yìn fún bàbá pé bàbá ẹgbẹ́ olórí burúkú ọwọ́ ẹgbẹ́ gbérí títà ti fún bàbá lówó kò ní dáa fún ẹ wà kúṣẹ́ yìí kí ló ń bí ẹ nínú fún kí ló ń bí ẹ nínú fún pé wọ́n fún bàbá lówó olùsìgbà tó ò ní èkejì pork daddy tó lọ sí odidi Nàìjíríà olóṣì tó sọ pé bàbá Mohbad kì í ṣe fáànù òun torí ẹ̀ lòun ò ṣe yà ọ̀dọ̀ bàbá olórí burúkú ẹ̀ ó dẹ̀ support bàbá Mohbad lórí TikTok olóṣì nígbà tó lówó tó fẹ́ fún bàbá Mohbad olóṣì ìkankan náà lẹ́yìn méjèèjì ìwọ àti pork daddy ìwọ lórí burúkú ìkankan náà lẹ́yìn méjèèjì olóṣì I never shop lóyìnbó ẹ̀rí bó ṣe rí ó dẹ̀ pé mo ṣùpọ̀ wọ́n mi lè wọ inú kí ló pè inú fóònù yìí kí n fọ́ ní kí n fọ́ méjèèjì kí fi fọ́ létí papọ̀ olóṣì kò ní dáa fún ẹ olórí burúkú kò ní dáa fún ẹ vengeance bàbá Mohbad á mú mi kan tó mú ẹ bàbá Mohbad á kọ́kọ́ mú mi náà kí wọ́n tó mú ẹ olóṣì wàá dórí pàfọ́ wọ́n máa fẹ́ fún kí ló kọ́ ti bó tinú jẹ́ fún ẹ̀mí olóṣì aláyé bàjẹ́ ìwọ náà sọ̀rọ̀ kò ní dáa fún ẹ olóṣì olórí burúkú wọn ti gbé ápìlì dé o olóṣì kò ní dáa fún ẹ olórí burúkú yé kí wọ́n Tóyìn bú bàbá yẹn Tóyìn bú bàbá Mohbad etí ẹ̀ di ńgbà tí Tóyìn bú bàbá Mohbad ṣé etí ẹ̀ di olórí burúkú wọ̀ yìí ṣó o kásígẹ́ẹ̀tì búkì pé ń bú bàbá Mohbad ṣó o bá Tóyìn wí pé ń bú bàbá Mohbad olórí burúkú o fọwọ́ pa lórí ayé máa bàjẹ́ ni olóṣì ẹ̀rí ó dàbí criminal olóṣì olè ó ń wọṣọ $5 olóṣì aláyé bàjẹ́ mọ̀ bí àbá ṣé màmá ọdún wọ́n pẹ̀ kó defend àwọn wọ́n ti pé select judgment defence ló ń gbà yìí ló ń ṣe àwọn AC70 àti kìnnà pé wọ́n bú bàbá yẹn olórí burúkọ owó ẹ̀ àti Tóyìn pépéré ń pè olóṣì ó lè pè wọ́n tù wọ́n dà aláyé bàjẹ́ èmi ló wà náà mú kò ní dáa fún èmi àti Adéyọ máa mú ìpínlẹ̀ nìkan nìyí ni olóṣì aláyé bàjẹ́ olè. kò ní dáa fún ẹ. kò ní dáa fún ẹ kò ní yẹ ò ní bá tíṣe ò ní gbọ́nà pígbà ayé ẹ̀ máa ṣá málámálá ni olóṣì àìrélù kan máa jálù ẹ Òbídèyí Olúwaṣẹ́gun ó máa jálù wa àtìyàwó ẹ nínú ọdún yìí èyí olórí burúkú aláyé bàjẹ́ yìí olóṣì ẹ ìgbà tó bá ń ṣe orí burúkú ẹ lórí kíná pé sórí ìyàwó ẹ lẹ́yìn wá ń ṣà yẹn ṣé bá lóhùn orí ẹ ìyálé ẹ lẹ́yìn wá ń ṣe lẹ́yìn ọkọ yẹn tí ó máa sọ pé òun ò rí ẹ tó ń ṣòṣì
kò rí ẹ olóṣì olórí burúkú àjálù kan burúkú kan ó máa jálù ẹ̀yin méjèèjì lọ́dún yìí olóṣì. Èmi sọ bẹ́ẹ̀. Ayé ò ní sunwọ̀n. ayé ò ní dáa kò ní ṣoríire Ayé àti spending. ayé ò ní dáa ìwọ àti ìyàwó ẹ ní rí bá ti ṣe ní lọ́nà gbogbo ìwọ àti ìyàwó ìwọ àti ìyàwó Olúwaṣẹ́gun Bídèyí àti Elizabeth Bídèyí ní rí bá ti ṣe ní lọ́nà gbígbà àrélù àjálù ó máa ṣẹlẹ̀ sí nínú ọdún yìí àdàbí tí spending bá mọ nǹkan tó pa Mohbad tó ń parọ́ àdàbí spending bá mọ nǹkan tó mọ tó Mohbad tó ń cover olóṣèlú burúkú àrélù máa jálù wà àtẹ̀gbí gbogbo ń ṣépè fún mi bó ṣe ń ṣe mọ̀ máa dá padà fún ẹ bí mi bá sùn lálẹ́ mi sùn yẹn mo ṣe lọ bíṣẹ́ ní 7 lọ́la àti mo lápò ẹ̀mẹ́ wo bó ṣe ń ṣe pẹ́ mo máa dá padà fún ẹ ní àrélù ó máa jálù ẹ ìwà àtọ̀hún ìyàwó ẹ yẹn ìyàwó olórí burúkú eléyìí wá ṣá yín gbéyàwó ẹ sí yín wáyàwó ẹ olóṣì olórí burúkú ìyàwó ẹ tó ń ṣorí burúkú tí ò lè sọ fún ẹ pé kò stop aláyé bàjẹ́ olóṣì. Please. Má gbé picture yẹn wá, please. No, mo ti gbọ́. Nígbà ẹ máa gbọ́, ṣóhun ò kó spending papọ̀. Ṣóhun ò kó spending papọ̀ mọ́ wa. Ṣóhun ò mú spending mọ́ mi. Ṣóhun ò mú spending mọ́ mi. Ṣùgbọ́n sọ mi ẹ̀dọ́nà. Ṣèbí ṣóhun ò mú spending mọ́ mi. Ẹ wá ní kinní. Kò ṣe face mi nìkan. Kò face mi nìkan náà. No, picture ni mo ní kẹ́ máa gbé picture yẹn. Mo ti gbọ́. Mo ti gbọ́ mi ò ní gbé. Ayé yóò ní da àwùjọ ẹ pé lóòótọ́ paracetamol ló pa Mohbad ló kù tó bá di jẹ́ pé lóòótọ́ anti-tetanus injection ló pa Mohbad ló kù ló pa dídí ọmọ 26 years tí ò sick ọmọ 26 years tó lọ jump ní show tó kọrin tó jump paracetamol anti-tetanus ceftriaxone olopao. The nurse came into the house 3:30. 1 hour after the injection, and Mohbad died. Mohbad was okay. Mohbad was playing table tennis. A terrible life. Wọ́n kó script lé lọ́wọ́ ẹ tún wá overheart ẹ wọ́n pa àwọn kan wá tẹ pé wọn ò mọ bó ṣe láti fíìmù tí wọ́n bá ní kí wọ́n láti fíìmù wọ́n á wá tún overheart wọ́n á fẹ́ ṣọpọ̀ àwọn ọmọ fíìmù heart. Ṣé dandan ni kẹ́ ẹ parọ́ wípé ṣé dandan ni kẹ́ ẹ ní pé kàdúrà kó behave bí Mohbad ni ṣé dandan ni kẹ́ ẹ ní pé wọ́n gbọ́dọ̀ fọwọ́ kó àdúrà kó níbi tó wà ní. Àdúrà tó yẹ kẹ́ sọ fún pé ó yá fẹsẹ̀ rìn lọ next room at least because a ti sọ pé òsínà tó ṣe Mohbad kó tó di pé nọ́ọ̀sì dé. Iṣu heart tẹ ní pé ara ẹ yá ó yẹ tí nọ́ọ̀sì bá kẹ́ ti fún ẹ lábẹ́rẹ́ kó wá síbẹ̀ ní pé ìgbẹ́ ló gbà kú lọ. The nurse said I did not see Adura in the house when she got there. Adura dẹ̀ wà nínú mọ́tò. Adura ó sọ pé ó di hospital tó torí Adura pé òun ò rí Adura rí pé inú hospital gbádùn àwọn ọ̀rẹ́sì Mohbad lọ́lọ́ nítorí Adura. Ṣé you dey whine us ni? Talentan. All of you, ẹ wá parọ́ bí olórí burúkú. Ẹ fi gbé àwọn dájú láti granddad sí mara. Tí ò bá dákẹ́ ẹnu ẹ̀. Tí ò bá dákẹ́ ẹnu ẹ̀ mi ní gbèsè. Tí ò bá yé béèbú. Tí ò bá yé béèbú. Tí kò bá yé béèbú mi ní filẹ̀. Ká ló kàn give analysis lásán mi ní filẹ̀. Ṣùgbọ́n tí ò bá yé eléyìí gan yé lọ screenshot yẹ dáadáa kó fẹ́ dáadáa ń bọ̀. Ẹ má bínú olórí burúkú ni náà olórí burúkú ni bọ̀bọ̀ yìí. Olórí burúkú ọwọ́ ẹ̀ ṣé kọ́bọ̀ ẹ̀ wà nínú owó tó fi rí spending wà láyé bàjẹ́ yìí ṣé kọ́bọ̀ ẹ̀ wà nù ẹ̀ ṣé kọ́bọ̀ ẹ̀ wà nù ìwà àkúṣẹ́ yìí ìwà àkúṣẹ́ yìí ṣé kọ́bọ̀ ẹ̀ wà nù ẹ̀wọ̀ tó rówó raṣọ gidi sára vengeance kí ló ń porúkọ ẹ Olúwaṣẹ́gun Òbídèyí ṣé wọ́n tó rówó raṣọ sára jẹ́ pé pull over
àwọn ṣẹ́ẹ̀tì 5 below àwọn tí àwọn woody 5 below ló lọ ń rà sára àwọn 5 below ẹmọ jọjọ 5 below lóyìnbó lamẹ́ríkà 5 below yẹn $5 ló $5 ló ra lórí burúkú ẹ̀ ra kí náà burúkú ẹ̀ tó woody tó wọ̀ olóṣì gbogbo woody tó ní pátá lọ́jọ́ ayé ẹ̀ tí mo ti rí ẹ gbà mí vengeance mi ì rí aṣọ gidi yàtọ̀ sí èyí tí wọ́n lọ yàtọ̀ wọn àtẹ̀wẹ́ tó ń yàtọ̀ tí wọ́n lọ lo filter síbẹ̀ tó ń lo filter orí yìí kò báyìí tó ń lọ méjì wọ sùn tó ṣe kan tí wọ́n fi filter pa láró olùsí. ó gba owó tán táwọn ètò pé spẹ́ndì máa sọ̀rọ̀ aṣọ bí mo bá di ṣe kú o kò sọ anything ìgbà tó débi tó yẹ kó tó máa sọ̀rọ̀ ó sọ àtàmọ́ wọ́n ṣe kí náà yìí kan ẹjọ́ ṣé ìjà sọ pé ta ló jà àbí ta ni ò jà ìgbà tá a sọ ní ẹjọ́ pé ta ló pa báwo ló ṣe kú ìgbà tá a bèrè lọ́wọ́ ìmọ̀ nìyẹn spẹ́ndì wọ́n jà wọ́n ṣe kí nìkan sọ fún wa bó ṣe kú dànù jọ nǹkan tó páyà gẹ́gẹ́ la fẹ́ mọ̀. ẹjọ sọ̀rọ̀ ni. ṣótọ ṣe é gbọ́. gẹ́gẹ́ ló wà important. tó bá di david báyìí then I gave them the nurse number that is to say Mohbad wà láyé mo yẹ fún wọn ní nurse number nìyẹn o I saw Mohbad on Tuesday he came down I saw Mohbad on Tuesday olórí burúkú ni ẹ sórí you are a confused human being you are a confused bastard olóṣì ni ẹ ìgbà fẹ́ni sọ pé orí Mohbad lọ́jọ́ Tuesday he said I saw Mohbad on Monday olórí burúkú ló yà you are a confused human being Olúwaṣẹ́gun Òbídèjì you are a confused human being ìyàwó eléyìn wáṣà tí ò ní dáa fún mi tó wà lórí pírímì ẹ̀yìn èèyàn ìyàwó vengeance eléyìí ẹ̀jẹ̀ lọ́ba ẹ̀rẹ̀yìn wáṣà àti yọ lókè ìyìn làkọ́ rí ìyàwó vengeance ni àti yọ lókè èyí la kọ́kọ́ rí òun náà ya fọ́tò olóṣù àwọn adé ìlú òyìnbó dèrè òun náà ya fọ́tò lójú ara ẹ̀ nìyẹn o yín wá ń ṣá ó dàbí arúgbó bó ṣe dàbí arúgbó ní bí olóṣì ó gbẹ wájú gbẹ lẹ́yìn dàbí ìpèkèrè yáàbà olórí burúkú ẹ wáṣọ tóun náà wọ̀ ẹ̀rí iṣẹ́ ẹ̀rí kí náà pè tó lóun wọ̀ ẹ wo kí náà porúkọ kínní yìí ẹ wo tíṣẹ̀ tó lóun wọ̀ olóṣì aláyé bàjẹ́ méjì kò ní dáa fún ẹ méjèèjì Elizabeth Òbídèjì kò ní dáa fún ẹ kò ní dáa fún wa àtọkù ẹ tó pè ní vengeance tó jẹ́ Olúwaṣẹ́gun Òbídèjì òfò lẹ́yìn méjèèjì máa ṣe òfò lómi ẹ̀fọ́ ṣe òfò lẹ́yìn méjèèjì máa ṣe ìyá olórí burúkú ọkọ ẹ tó lóun fẹ́ sílé bóyá òun lè dẹ̀ fẹ́ sílé ni kò yé mi tó ń ṣòṣì tí o lè sọ pé nǹkan tó ń ṣe kò dáa olórí burúkú ẹ wọ́n lò wà lórí TikTok yìí olórí burúkú odi àkúkú rí ẹ odi ní ẹ̀nà olùṣì eléyìn wá ń ṣá ìyàwó vengeance lélẹ́yìí o agency ẹ̀ change orúkọ ẹ̀ sí Elizabeth Òbídèjì olùṣì aláyé bàjẹ́ méjì kò ní dáa fún ẹ̀ méjèèjì. orí Mohbad níjọ́ Tuesday lẹ́yìn tó yẹ pé Tuesday 9 a.m. ló ti pe driver pé Mohbad ti kú o ẹ tó gbé lọ sí ṣò lánàá ó ti kú everywhere ti dàrú. ó ní pé you are a confused fool you are a confused dumb skull ìgbà tí fẹ́ni sọ fẹ́ pé òun rí Mohbad lọ́jọ́ Tuesday olóṣì ni ẹ àlọ́ wà confused a ní gbogbo èpè tó ń ṣe ó máa ṣe sí ẹ ní ara sẹ pẹ̀lú torí nǹkan tó ń sọ tí ò múra wọn ìgbà tí fẹ́ni sọ pé ọjọ́ Tuesday ló rí Mohbad Monday ló sọ fún pé òun rí Mohbad ayé ẹ̀ ti bàjẹ́ olùsímẹ́ tó ń wá kiri wọ́n wá òun kiri wọ̀nyí náà wá kí ló fẹ́ ṣe olùsí yé tí ṣe fòpá jẹ́ kí n parí vengeance lálẹ́ ó dọ̀là fún wọn yé tí dé fòpá ó dọ̀là fún mi àti ẹ̀. kan lọ́jọ́ Tuesday ìwọ́dẹ́ rí Mohbad tó ń sọ̀kalẹ̀ ọjọ́ Tuesday hale and heady nọ́ọ̀sì dẹ́ ti wà níbo nọ́ọ̀sì ti fi kú tí ó ti dọ́dọ̀ Mohbad kó máa fún lábẹ́rẹ́ tó pa ó ọ̀rọ̀ Mohbad wá fẹ́ dàbí kí ni òkè èèyàn márùn-ún ni Mohbad sọ pé vengeance náà bá ti di èèyàn mẹ́ta àbí èèyàn mẹ́rin so Mohbad náà èèyàn mẹ́rin ni. Actually they're gonna cause sọ pé èèyàn mẹ́rin ni mí màláìka ni mí so wo kí ló ń porúkọ ẹ ọmọ Làfúnkì wo olórí burúkú làwọn ọmọ ẹ Làfúnkì olórí burúkú ni gbogbo àwọn ọmọ ẹ
Queen, kí mo ló gbọ́ tó ṣẹlẹ̀ sọ ńbẹ̀? onírọ̀ lérí bú ọmọ bọ́dà ẹ wò mo sọ pé mo Láfúnkì olórí gbogbo ọmọ ẹ pátápátá Ní sùúrù Queen ni, bó lẹ tún Láfúnkì ti rí mo ti mú wọ comment section mo ń wọ comment section now Láfúnkì onírọ̀ olórí burúkú ni gbogbo àwọn ọmọ ẹ láti fọ àkọ́bí ẹ dé ìgbẹ̀yìn olórí burúkú ni gbogbo wọn gbogbo ẹ lórí comment section mo máa mú ilé ẹyọ kọ̀ọ̀kan Láfúnkì olórí ibú làkọ́bí ẹ àti middle born ẹ permit me for that language àti last born ẹ olórí ibú ni gbogbo wọn mú ẹ Láfúnkì ẹ̀yin tẹ́ ẹ lè sọ̀rọ̀ ṣe kí mo sọ fún yín kẹ́ ẹ dún pín gbogbo yín dún pín olórí Láfúnkì ẹ bá mi ti kúrẹ́ kẹ́ bá mi gbé fún Láfúnkì olórí burúkú ni gbogbo àwọn ọmọ ẹ ní àti o àkọ́bí ẹ dàbí gbẹ̀yìn spẹ́rì lò kì í ṣọmọ olórí bú ṣọ́ọ̀ṣì yẹ ìkéèsì tí ó pọ̀ tí tó o mọ́wọ́ tó o mọ́ sí olórí burúkú ọwọ́ ẹ olóṣì. ní ẹ̀pà kejì ẹ̀pà kẹta ẹ̀pà ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn ẹ máa rẹ́rìn o mi ìdá ẹ̀yin tẹ́ ẹ rẹ́rìn ẹ máa rẹ́rìn ṣùgbọ́n ẹ̀yin tí bá fojú mi ẹ̀yin tí bá fojú ojú tí bá fojú gan ní kọ́mẹ́ǹtì yín ẹ dáràn lọ́wọ́ mi. gbọ́dọ̀ rí Mohbad pàpàtà ayé yóò ní dáa ọlọ́run òfò tẹ́ ń sọ yẹn ayé yín gbogbo ayé tẹ́ ń sọ̀rọ̀ yẹn nínú ilé yẹn tẹ́jọ plank nìyẹn kì í ṣe fẹ́ sọ kì í bọ́ fẹ́ wọ̀ kò ní dáa fún yín àtàjẹ́ kò tọ́ lẹ́ ń sọ lókù àwọn olórí burúkú èèyàn kú ní 9 o'clock láàárọ̀ ó tún kú ní 11:30 ó tún kú ní 12:30 ó tún wá kú ní 3:30 ẹ jọ̀ọ́ torí Ọlọ́run náà olórí burúkú làwọn ẹni yìí o mélòó ni Mohbad gangan ẹ jọ̀ọ́ mélòó lára Mohbad gangan tó yẹ kó wá ń kú díẹ̀díẹ̀ tẹ wá ń pa part by part tẹ kọ́kọ́ pa orí ẹ̀ tẹ pa ẹsẹ̀ tẹ pa díẹ̀ tẹ wá pa dé ipò tí wọ́n kú tán ẹ mélòó lẹ pa Mohbad gan I don't understand this is preposterous. ẹ máa gbọ́ olóyìnbó sọnù ẹ máa sọ òyìnbó this is kájà jẹnu ẹ pẹ̀lú òyìnbó ẹ jẹ́ rẹ́rìn kájà jẹnu ẹ pẹ̀lú this is disposal tó ń sọ yẹn olóṣì vengeance ajá ló máa ja ẹnu ẹ olórí burúkú kíní yóò dùn justice ìjáwé ẹ̀ dára jẹ́ ní screenshot ẹ̀ kó dá wà olóṣèrí bó ṣe rí eléyìí wá ń ṣà òní bá tí òní gbọ́nà òrí lọ́nà gbígbà olóṣì Elizabeth òbídé yìí olóṣì ni ẹ́. bàjẹ́ gbogbo ẹ̀jẹ̀ wà lẹ́yìn gbàtí Mohbad kú ẹ̀gún ó máa mú yín èpè ó máa mú yín omi jojú àwọn èèyàn forget about pé kì í ṣe family Alọ́ba omi jojú àwọn èèyàn pains táwọn èèyàn go through lórí Mohbad àbáyé yín jẹ́ ẹ̀gún yẹn máa mú yín kò sí bí tẹ́fẹ́ lọ wẹ̀ omi tí jáde bá ń jọba gba ìpè tí ẹ̀gún tiẹ̀ ẹ̀yin tẹ́ wà nínú ilé náà tẹ́ dákẹ́ kẹ̀kẹ́ sọ àṣírí fún Mohbad tẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tẹ́ mọ́ Mohbad ṣekú tẹ́ dákẹ́ ẹ̀ ní ṣoríire ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin lórí burúkú jáde nǹkan ayé spẹ́ndì ayé kọ́tù ní dáa. ayé ò ní da ayé ẹ kò ní da Olúwaṣẹ́gun Òbídèyí ayé ẹ kò ní da ayé Olúwaṣẹ́gun Òbídèyí ayé Elizabeth Ògúndèyí kò ní da lọ́gànjọ́ òru ní 1:36 PM kò ní da. negligence ẹjọ negligence ló pa Mohbad ni ṣé negligence ló pa Mohbad ni question and answer negligence ló pa Mohbad ni injection ló pa Mohbad ni injections were well arranged. They kept the evidence for the police officers. Let me clean the bed for you, okay? They kept all the evidences for the police officer to come around. Injection tó ń ti lò bí i 6 days. The nurse tó fi pa Mohbad according to them. Wọ́n keep ẹ̀, wọ́n arrange ẹ̀, wọ́n fọ̀, wọ́n nù, wọ́n arrange ẹ̀ according to their height. Ẹ̀yin eléri bú, ẹ̀ arrange injection according to their height. Ó yẹ kí ẹ̀rẹ́ yẹn lẹ́mẹ̀ẹ́ta, but mo tribe ni jọ. God, ó yẹ kí ẹ̀rẹ́ yẹn lẹ́mẹ̀ẹ́ta. Ẹ̀ arrange injections according to their height. I gave him first one. I gave him second one. I wanted to give him the third one. One for meeting. God of mercy. God of mercy. Like say Yoruba movies. Even Yoruba movies go left out to it.
Yorùbá movies fẹ́ pé wọ́n máa yìnbọn tí àní rẹ̀ jẹ̀. Wọ́n lè parọ́ tẹ́lẹ̀ tẹ́ pa yìí. Irọ́ tẹ́ pa yìí ó bad gan. Ẹ̀dẹ̀ parọ́ lórí ikú ọmọ lọ́mọ. Ẹ̀dẹ̀ rò bóyá ẹ̀yin náà pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ lè wù lá o. Wàlá ẹ lè wù lá. Ẹ lè wù lá. Ó possible. Àgún àwọn èèyàn. Wàhálà àwọn èèyàn. Lórí just Mohbad kò lè kẹ́ o. Kí ló ṣẹlẹ̀? Nǹkan ni mo pọ̀ sẹ́ o. Kẹ́ máa wẹ̀ nínú àgbo báyìí lójoojúmọ́. Ó yá àgbo kò possible. Ẹ lè wù lá. Ẹ lè wù lá. Wọ́n ní ìyẹn 20 ọdún ó ń gbóná fẹ́lí. Ìyẹn 20 ọdún ó ń gbóná fẹ́lí. Mohbad was alive. Ọjọ́ Tuesday, on the nurse day, tó gún Mohbad o. Mohbad was alive o. And by 7 o'clock, Mohbad body was already smelling. 7 o'clock, ó kú ní 3:30. According to Spending. Yes, according to Spending and all those idiots in that house. You are an idiot. You are a non-entity. 3:30, Abi. You are an idiot. You are a non-entity. 7, but she has left what she's supposed to do. Dropped the gun and started defending, so that people will now see her. Hey, Queen Alaja Adebola Bello. Ó like Baba Mohbad gan ni o. Ó like ẹ ni o. Ó fẹ́ fi gbé Baba Mohbad ní gbogbo. When I tell you that you should be careful of people, they have bean cake. They will give you bean cake and they will attend to you. Orí ẹ̀ dàrú. Ṣé mi mo ní pé kó má lówó? Olórí burúkú ọwọ́ ẹ̀. Ṣé mi mo ní pé kó má lówó tó fẹ́ ná fún bàbá Mohbad tára ń ta ẹ́ báyìí torí Ọlọ́run? Ṣé mi mo ní kó má náwó? Ṣé mi mo ní kó kú iṣẹ́ kó má ná fún bàbá kò ní dáa fún ẹ? Ṣé mi mo ní kó má lówó tó fẹ́ ná fún bàbá Mohbad wá láyé bàjẹ́ yìí? Ṣé mi mo ní kó má lówó tó fẹ́ ná fún bàbá Mohbad ìgbà tẹ́ pé odidi Amẹ́ríkà UK ló wà àbí bí kíbi olórí burúkú ẹ̀ bá wà tó ń wọ polyester 100% polyester kí ló porúkọ kìíní iná hoodie ẹ jẹ́ tún change picture ẹ wọ aṣọ tó ní burúkú ẹ̀ wọ̀ náà olóṣì gbogbo aṣọ tó wọ̀ báyìí kò sí logo kankan lára ẹ̀ olóṣì wọ́n náà sọ̀rọ̀ ó ṣe ní àìdá rẹ̀ wà àìdá rẹ̀ náà olóṣì wà àìdá rẹ̀ nígbà tó pé you don't have what it takes olóṣì ẹni bó ṣe rí ó dàbí adigunjalè ẹni vengeance ni ó dàbí adigunjalè olóṣì olójú pípọ́n bí ẹ̀ṣẹ̀ ná vengeance ó ti mọ̀ pé one lifetime tó ti wá adigunjalè ni ẹ́ ìgbà tó rí incarnate ló ṣe yẹ ẹ́ nírà padà ojú adigunjalè ló gbé wá vengeance adigunjalè ni ẹ́ in your one lifetime tó ti wá tó lójú ẹ̀ yóò dagun ẹ̀rí ojú ẹ̀ ṣe le ẹ̀rí bó ṣe le bí ojú òkúta adigunjalè ni ẹ́ vengeance in one lifetime tó ti wá ó ti jalè rí adigunjalè ni ẹ́ olóṣì. To collect gold from you. Adigunjalè. Just like Biodun Lawa. God bless you, Gladiator. The same game that Biodun Lawa. Mo fojú rí kọ́mẹ́ǹtì yín o. Ẹ tó bá bí da nínú yín. Tí orí mi tójú mi bá mi ò wo kíní ṣùgbọ́n ẹni tí ojú mi bá ká comment section. Ẹni tẹ́ rẹ́rìn ẹ máa rẹ́rìn o, mi ní kẹ́ máa rẹ́rìn o. Ṣùgbọ́n ẹ̀yin tí ojú mi bá ká kọ́mẹ́ǹtì yín tẹ́ ṣe pé fún Spending. Tí ojú mi bá ká kọ́mẹ́ǹtì yín, ayé yín bàjẹ́. Generalist Grace. It's the same game that this idiot is trying to play with Baba Mohbad. But from what I heard yesterday, the game is dead on arrival. The game is totally dead on arrival. This woman cannot have anything, cannot have any advantage from Emperor Joseph Aloba. Everybody should be rest assured. If what I heard yesterday was the true action and reflection of Emperor Joseph Aloba, and I believe it will be, concerning this woman. Okay, vengeance, money vengeance. Gúrẹ́sì, lè sọ pé ẹ gbọ́ o. Èmi àti yín mi fẹ́ wojú yín o.
ẹ̀yà wa bọ́ta kẹ wá dìbọ́ǹkì àbí kẹ admit nǹkan tán lẹ́pẹ́ sọ o èmi àti yín mi fẹ́ ká mú nǹkan lẹ̀ o torí ẹ̀yin ló ń kóòtù látàárọ̀ sí o Gúrẹ́sì ẹ gbọ́ gbogbo nǹkan tó ń sọ o ẹ lè sọ pé ẹ̀yin ò gbọ́ o ẹ wá dìbọ́ǹkì gbogbo nǹkan tó ń sọ o torí mi ní gbà o torí ẹ̀yin ló ń kóòtù yìí o mo tún ti ṣe láìfù yín again ogo kẹ wá àárọ̀ tí mọ́ náà Nàìjíríà o ẹ wá gbọ́ nǹkan tó rí burúkú ẹ̀ sọ o ẹ̀yin ló fi ń kóòtù o. If she lies, let her call Baba from morning till night. Let her call Emperor for 24 hours. You know, Karimo lied to us that she was on a call with Emperor for 8 hours. At the end of the day, we got to know that it was a lie. Even if this one should come out, because this point, they play, I want to call it from Baba, I want to call it from Baba, I want to call it from Baba. Only the fly to Baba, don't mind this idiot. All those things. You are an idiot. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. You are an idiot. You are an idiot forever and for life. Ìwọ lórí burúkú ọmọ ọkùnrin yìí. Má fi lọ̀ mí dájà abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí. You are an idiot for life. I don't know. Fọlá orí burúkú ni mò ń rí yìí. Ṣé ó ṣe Fọlá olórí burúkú tó wà lọ́dọ̀ wọn yẹn? Sórí tó tí n bá fi èpè sí ẹ kúrò lórí platform mi ayé ẹ̀ máa bàjẹ́ ni jẹ́ kí n wò. Máa fi èpè sí ẹ kúrò níbí báyìí ni ẹ̀yin aláyé bàjẹ́ kí ló wá ń bí? Mo ń bọ̀. Mo rí Fọlá kan ó dẹ̀ pò ti sá lọ. Olòṣì ò ṣe dúró. Ó ṣe dúró olòṣì ti sá lọ. Olórí burúkú ti sá lọ. Kò ní dáa fún ẹ Fọlá tó ṣe wá síbí báyìí yẹn atọrọjẹ tó ń ṣe yẹn ló máa tó títú ọjọ́ ayé ẹ Fọlá àbí kí ló ń pè wọ́n tó kọlà sóhun tẹ́ pé ordinary good morning báyìí ordinary máa fi èpè sí ẹ lọ́kọ̀ tó kúrò níbẹ̀ ordinary good morning ó máa fi èdè sọ ni ordinary good morning ó máa fi èdè òṣì òǹdó yẹn sọ kò ní dáa fún ẹ olórí burúkú ọwẹ́ kẹ́rà kó lórí platform ayé ẹ máa bàjẹ́ ni olórí burúkú fuck out of here olóṣì ìwọ lọ́jọ́ kó o tẹ́ fádà sọ́dọ̀ mi ayé má kó ẹ o ó tún tẹ́ fádà sọ́dọ̀ mi orí ẹ̀ dàrú olóṣì. She's saying it to get unnecessary advantage to protest spending in this case. Ṣé o pé Yorùbá máa ní pé tẹ́ǹbà da omi síwájú ó máa tẹ̀lẹ̀ tútù? That's what she's doing. Kò mọ̀ pé we are talking about the lost child. There's a life that was lost. There's no amount of omi that you can dà síwájú lórí ikú Mohbad. Tí spending máa tẹ̀lẹ̀ tútù wàláì kò sí omi yẹn. Sori wo àti Elizabeth Obideyi àti Venje àti Olúwaṣẹ́gun Obideyi ní tẹ̀lẹ̀ tútù lójú ayé tẹ wá yìí látọ̀gànjọ́ orí yìí lọ Olúwaṣẹ́gun Obideyi àti Elizabeth Obideyi ní tẹ̀lẹ̀ tútù ilé yín máa gbóná ọmọ yín lára ni àdàbí tí spending bá mọ nǹkan kan. Bàbá ti sọ pé ẹ má gbégun elégun lọlé ẹ má gbégun lọ lórí kò tí ì kún olórí burúkú ẹ àníwò àti ìyàwó ẹ Olúwaṣẹ́gun Obideyi àti Elizabeth Obideyi kí ló ń pè ẹ bá ṣe kí ni ẹ̀yin méjèèjì iná ní tẹ̀lẹ̀ tútù inú ilé yín gbogbo ibi tẹ bá rìn báyìí ó máa gbóná ọmọ yín lára ní àdàbí tí spending bá mọ kọ̀ọ̀kan tó pa wò báyìí tó dákẹ́ tó parọ́ olórí burúkú. Omi ẹ̀ máa gbẹ dànù ni. Kí ló dé wọ́n mọ ohun ẹ̀ lọ ni olóṣì ṣọmọ ẹ lóhùn lọ ni aláyé bàjẹ́ olóṣì mi máa gbọ́ ohun ẹ̀ mọ́ wọ́n ti mọ ohun ẹ̀ lọ olóṣì kí ló ṣẹlẹ̀ wọ́n ti mí gbọ́ mọ́ lójú àti fọwọ́dẹ̀ díẹ̀ mo ti fọwọ́dẹ̀ díẹ̀ kò ṣe lóhun. And I'm quite. Gúrẹ́sì ṣe ń gbọ́ o Gúrẹ́sì ó lè speak the truth ẹ ṣe ń gbọ́ o Gúrẹ́sì ẹ gbọ́n bí kẹwàá sọ ti yín o torí ẹ̀yin ló ń kò sí látàárọ̀ o ṣó yẹn báyìí mo ṣì ń wá ó dẹ̀ kọ́ sọ pé èèyàn kan ti jù títí kù ó dẹ̀ pé sọ pé èèyàn kan ti jù sí wa àbí báwo títí kù ẹ ti sùn ni ẹ lò ó dẹ̀ pé gbọ́ tán sọ pé èèyàn kan ti jù sí wa wọ́n dẹ̀ kọ́ sọ pé èèyàn kan ti jù ṣó yẹn sí wa wo bóyá Mr. Gúrẹ́sì mi ò tí fẹ́ disrespect yín because mo ti bí yín ẹni rọ́ ni okay no problem wo
Yomi Yamite ayé ẹ̀ máa bàjẹ́ ni kò ní dá fún ẹ kí ló wá níbí ìwọ lóhùn ọ̀sán yìí get fuck off my platform olóṣì ọmọ olóṣì. And then I will unmute you. But don't comment like that about General Gracie on my life, okay? I don't tolerate that. I don't sell out any of the generals on my own platform. Some platform can do it, okay? But on my platform, there's always a serene environment. I protect everybody. That is why I cannot have nuisance on my platform commenting against any of the generals, okay? So my platform is serene environment. It's for people that have like mind, positive-minded people. You cannot come and just lie against anybody and drop any derogatory comments about anybody. It will not happen on my live session, okay? So please, I think olórí burúkú ọwọ́ ẹ ìwà àtàwọn tẹ kóra yín jọ olóṣì ẹ àwọn làfúnkì aláyé bàjẹ́ tẹ́ pé orí burúkú orí àwọn ọmọ ẹ̀ látàkọ bí ẹ̀ máa burú ni àwọn tó wọ́n ń tún ẹ̀ tó kó sórí platform kò ní dá fún gbogbo yín papọ̀ àtẹ̀yìn tí wọ́n ní comment section kò ní dá fún gbogbo yín pẹ̀lú kọ́mẹ́ǹtì tẹ́ǹ pẹ̀lú àṣẹ ìgbà tó ń ṣépè tẹ́ǹ sọ àṣẹ gbogbo àṣẹ tẹ́ṣẹ sí ó máa ṣẹlẹ̀ sí gbogbo yín pátá gbogbo ẹ̀ tẹ́ wà ní comment section yẹn gbogbo yín pátá ó máa ṣẹlẹ̀ sí yín ni ẹ̀yin olórí burúkú yìí bàbá ti sọ fún yín ẹ má gbégun lọlé ẹ má gbégun lọlé olórí burúkú yín ẹ ní gbọ́ gbogbo yín pátápátá ẹ mọ̀ pé olórí burúkú nǹkan tí vengeance sọ irọ́ ló ń pa kò ní proof fún ó fẹ́ jà ni olórí burúkú yín ó ń ṣépè ẹ̀dẹ̀ ń táàpù àṣẹ sí àṣẹ ló máa gùn fún gbogbo yín olóṣì gbogbo aláyé bàjẹ́. But don't comment negatively about anybody. Let alone General Gracie. He has done so well. This matter. Mr. Gracie ṣe ń gbọ́ o ó ń sọ pé ẹ sọ pé èmi tí mo wà lọ́dọ̀ bàbá for me to be bàbá calamity ni gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ o ẹ wá explain nǹkan tó ṣẹlẹ̀ o Static Kukush ẹjọ́ ṣé wọ́n sọ pé wọ́n ti mú láìfù wọn náà tí wọ́n sọ pé wọ́n ti bá wa rí láìfù yẹn ẹ pẹ́ ti sùn ọlọ́run á bá yín ṣe kí n rí láìfù yẹn torí mo pè yín Mr. Gracie ẹni rọ́ ni kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ẹni rọ́ ni kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ kò sí wàhálà ọlọ́run á ṣe é ní agbára ọlọ́run kí n rí lọ́la ọlọ́run á ṣe é kí n rí láìfù yẹn kẹ́ ẹ sọ ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ sọ Mr. Gracie ṣé wọn kí mo pè yín láàárọ̀ yìí mo respect yín and I believed you because ṣé wọn kẹ́lẹ́yìn ò sọ bẹ́ẹ̀ kò sí wàhálà ṣùgbọ́n tí n bá gbọ́ nǹkan kan ẹ máa wá explain ara yín torí mi ò rò bóyá mo ṣèbàjẹ́ dọ́dọ̀ yín rí mi ì ṣèbàjẹ́ dọ́dọ̀ yín rí mi ì sọ̀rọ̀ yín láì darí tẹ́sítà àtàwọn nǹkan tí mo mọ̀ mo máa ń dákẹ́ mo máa ń wò ní Mr. Gracie ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó rí burúkú yìí Vengeance ń sọ ẹ̀yin ló fi ń ṣe weakness o ọ̀rọ̀ yín ló ń build on o ọ̀rọ̀ yín ni Gracie ni ọ̀rọ̀ yín ló lórí burúkú Olúwaṣẹ́gun Òbídèyí build on o nǹkan tẹ́ ẹ sọ lọ́pàá pàpà and I called you said there was something that apá ó kàn fi gaslight ni torí ẹ̀yìn àti ẹ̀ ní issue ó fẹ́ gbé yín mọ́ra ni that was what you told me and I believed you kò sí wàhálà sísáàdì bàbá Mohbad tó sọ pé èmi ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad pé danger ni ṣé ọ̀kan sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ náà gbà yẹn náà nítorí màmú sọ pé èmi ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Mohbad ikọ̀ tó máa wúlò fún bàbá Mohbad ni máa fún bàbá kí lẹ sọ ẹni which is good that was what you told me Gracie ọlọ́run á bá yín ṣe kí n gbọ́ kí níyẹn kí wá gbọ́ nǹkan míì wò ṣé wọn kí mo fi benefit of doubt nígbà tẹ́ sọ láàárọ̀ yìí kí ló ń porúkọ ẹ̀ kí ló ń ṣe yín ṣé wọn pé ọ̀pá tí bá kí ló ń porúkọ ẹ̀ tí bá fún yín benefit of doubt ṣó ti yé yín until true justice is served into work by Mohbad is spending isn't innocent to me whatever you humanity before religion whatever you want to think that is your own fucking business I don't give a fuck ṣó ti yé mo dé lóhùn nìyẹn whatever you think in this case it is your business orí social media ló wà you can say whatever you like you're entitled to your opinion but this is my platform ṣùgbọ́n you don't come and say anything here to go back my own thinking mu go get the fuck out of here mi ní block ẹ
mo máa mute ẹni kò get out kúrò níbí báyìí. You understand? He has done so well about this matter. He spoke the truth. And I'm Guresi quite happy ẹ̀yin ló ń bá wí o. about what he said. That Baba Guresi knows this devil. ẹ̀yin ló ń bá wí. ẹ̀yin ló ń bá wí o. This adopted love. Ìfẹ́ òjijì yìí. Pé ó nídìí. ẹ̀yin ló ń bá wí Guresi o. ẹ máa wá sọ o. Imagine. I was shocked when I heard it. So spend the sako in Nigeria. We're not in North America. Bí Wùmí ṣe fẹ́ sako Nigeria. Olórí burúkú ọwọ́ ẹ aláyé bàjẹ́. Ìgbà tí Suzy ìfọ̀jọ́ sí wá sọ fún ẹ torí ìgbà tí Suzy ìfọ̀ empire àbí kí ló lóun jẹ́ tó ń sọ lórí àpapà pé mi fẹ́ mú spending lọ South America. Olórí burúkú ọwọ́ ẹ ṣé ó gèké lọ́ba kó fẹ́ evidence wá fún ẹ. Did you bother to go and meet her when she was saying it on àpapà to bring her evidence for saying that olórí burúkú ẹ náà you will not ask her nítorí kò tó fẹ́ gbọ́ ló ń sọ. You this stupid dumb skull of a man. You will not ask what's her name. You will not ask Suzy for Justice Empire. You will not ask her to give you proof. Wo lórí burúkú yìí. Ṣùgbọ́n tó bá bí Suzy for Empire dá. Tí wọ́n bá bí pọ̀rípọ̀rí máa padà dájẹ́ sọ yìí. Suzy and the repeater, if they burn your papa well, if they burn you well, come out again and say that thing. You know something? So I tell you, God, they always help me to fight my battle and win my battle against my enemies. People don't wish me well that I don't. I will go and miss that woman, that bunker. I will collect all your information if they burn your papa well. Suzy for Justice, come out again and come and down your that nonsense. You will tell me if not me tell you. See, I want to spend go abroad. Or the person will tell you. That person will tell you. You will go collect evidence from that person. Come follow me, go court. You think say you can defend somebody's character because you have malice against me? I don't care. Because those days when I used to be joking, I used to disgrace you. I used to disgrace you well that time. That was since then. You were being malicious towards me. That's where anytime when they mention Queen, you could get up talk. You know those days I leave you alone. I say if they do it for Justice Empire, if they burn your papa well, come out tomorrow and come and say yes. I want to take. I was planning to take pending out of America from Nigeria for America while he was standing trial. You would show the proof for me. I would tell you say this is America. I could tell you that they did nonsense. They tell you say that your husband and general. God go punish you that your husband general within the court. They confirm me general. I want to bake in you wow. Want to bake in puzzle me more solve you wow. Mbo, ejo ma binu. Pumpkin just sáré gbé fún ọmọ mi kó sáré bá mi sọ̀tẹ̀ mi mọ́ kíní yìí ṣe. Lóṣì. Aláyé bàjẹ́. Hey, Pumpkin, come. Wake up, solve this puzzle for me. Solve it quickly, solve it. Solve this whole puzzle for me now. They're going to give me, take my life off. Open your eyes. Hurry up. Imagine okay. Olóṣì lórí burúkú. Èmi ò bímọ tí ò gbọ́n. Very also to go and ọmọ mi ló bá mi solve ẹ̀sìn. Olóṣì fẹ́ gbé life lọ. Aláyé bàjẹ́. Olóṣì. Venji kí náà burúkú ẹ̀ Suzy. You know as don't leave you don't take. If they burn your papa well. That's the way you talk for this thing. Can't talk again. I go tell you say general where your papa, where your husband, I don't care. You know this America. You hear me so? I go tell you say even a commoner, a common cleaner, he get level like a senator for this country. Olóṣì. Spirit Mohbad, Ogbe Embargo Levisai, Genoloni. No, mo ti rán yàn, no. She's not here. Abduke, my dearest sister.
Aduke will go and tell her. But besides, she will come and take any contact with recording. One baba mi ju síta. One baba tí o sì life yìí. One ma screen record. One baba mi cut tiẹ̀. One baba gbé sí kíní. A rí ń bẹ̀ tó bá débẹ̀. Ó máa rí kò ní rí kíni. Àfi tí o bá sórí TikTok ní kò ní orí. Ṣùgbọ́n tí wọ́n bá bí dá. Ìwọ tó ń pè ní Susie for Justice tó bá bí, if they born, make I speak the language wey you hear. If they born you, come out tomorrow and come and lie again. You will tell me the day me and you sat together that I was telling you that I want to carry spending out of the country. You will show up that proof for me. Olóṣì, aláyé bàjẹ́. The way Wunmi wanted to run away from Nigeria, but Mohbad spirit placed an embargo. No flight. No. Ó gbé lórí visa ìdààmú pé láyé passport ẹ̀ ò lè gba visa. The same thing. Ọ̀nà ni wà á spend àtẹnìkan. Lẹ́yìn náà sì jọ ń Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Susie, they hear o. Na you, na the thing wey you talk now, if they take, they do show, they validate what you said, that me, I want to carry spending out of the country. This man is validating what you said. No problem. If truly, you pay spending to sọ̀tọ̀, spending ò sí nígbà tó bá di kú, why tẹ̀ you fẹ́ gbé spending sá lọ? Àlórí ẹ̀dọ́ta sẹ́, olórí burúkú ẹ̀ kò tó dàbí amúgbó òrùjú ẹ̀, ó dàbí adigunjalè, ó ti jalè nílé ayé kan tó wá rí, o lè ní ẹ̀ngbà tó wà nílé ayé kan. You've been in this world some time ago and you are a thief. You are an armed robber. Look at your face. Look at how your face is strong like a stone, like an armed robber, like a heartless human being. How won't you be talking rubbish? You're talking like somebody who don't have a soul. Look at your eyes. Your face tells this story. Look at Vengeance eyes. Does this eyes look like somebody that has a conscience? Does his eyes look like somebody that has a soul in his life? That's why you can curse, you can insult, you can wish your fellow human being bad, something you have no knowledge of. When Susie Justice was saying all this, did you go up and go and ask her for proof? No. You will not go and ask her because it's what you want to hear. Olóṣì. It's what you want to hear. You will not go and ask for proof. Olóṣì. You will not go and ask her for proof because Susie is yarning what you want to hear against me. So you will not ask her for evidence. But like I tell you, say, Aduke, I beg. I don't send you. If they born Susie where? If they born Susie for Empire way, make she come out again. Come carry that a dirty gutter mouth. Come talk again. Say me, I won't carry spending. Not be today she didn't talk am. Not be today she didn't talk am. So they and they keep quiet. You get one time where I take one arm. Maybe she don't see him, I don't know. But this one, she must to see this one. She must to see this one. Look. Bọ́ọ̀lù orí ẹ o. Ìwọ tó pèrè ní Adébọ́lá Bello rọ̀bìṣì. Olórí burúkú má lọ bí kankan o. Má lọ bí kankan dúró síbẹ̀ yẹn kò ní dá fún ẹ. You won't deliver to her. Okay, kò sí wàhálà. Ẹ má worry, máa ṣe update. Don't worry, you won't deliver to her. I will do update. I will send it to her myself. Don't worry. I know what to do. I will go and do updates. I will tag her. Maybe she will see it or not. No problem. Tomorrow, even before I sleep tonight, because I will do an update. I will tag her. So if they born you well, go to any life again and repeat it that I, Queen, I want to carry spending out of this country, out of Nigeria. Somebody standing trial. I swear to God. I swear to God. Okay, it's okay. If you don't want to tell her, I understand. Stop it all. It's okay. I will do what? I will do a content. I will update and I will tag her. I will send it straight to her this thing. I will see maybe she'll see it or not. You don't understand my show. So all the curses, all the lies that Vengeance have been saying, you are deaf. Isn't it? Master, what's your fucking name? So get the fuck off my platform. All he has been saying, you are deaf. Isn't it?
orí ẹ̀ burú lọ́rùn ẹ̀ olòṣì aláyé bàjẹ́ get fuck off my platform. Orí mi ti start o. Yeah, mi ti start o. no, I need to apologize. no, o ti start. Sórí ibi tó bá ti bẹ̀rẹ̀ ni tèmi máa ti bẹ̀rẹ̀. Ibi tó bá ti start yẹn, ibi tó bá ti stop, I will get it from there. Ayé ẹ̀ máa bàjẹ́ sí mi ní ọwọ́. Ṣó lórí ẹ̀ burú bí egun tó léwèrè ni màá bẹ́ẹ̀ lé. Ṣó ní orí ẹ̀ ó burú bí egun tó léwèrè màá bẹ́ẹ̀ lé orí ẹ̀ yẹn. Olòṣì olórí burúkú, very porous minded person. They will tell you something, you will not take time to do what? You will not take time to find out. Is this true? Could it be true? No. Once you have any misgiving against somebody, anything they say, you believe in hook, line, and sinker because you want to fight fracas. According to you people, you want to find fracas. Kò ní dáa fún ẹ, vengeance. And praise these two personnel. They had a very objective. Mr. Guresi, your attention is needed. You know, I called you today. I told you what vengeance said. And what did you tell me? You told me that, I said, what did he say? You told me that, I asked Mr. Vengeance, I called Mr. Guresi. I said, Mr. Guresi, I want to ask you, please, when did Speedy confess to you? And the man said he never said anything like that. He asked, what did I said? It is Vengeance that was saying it on his platform, because he said you went to Papa yesterday and he said that do I know that himself and what's his name, Vengeance, they are not in talking terms, they are not in good terms. He's only using it to gaslight him. That's not what he said. That's okay. If you say he did say, he says, I will believe you. Right? Because the recording where it was alleged you said it was on Apapa, and I said for that record back and forth, we didn't find it on Facebook or anywhere. Right? But now, Mr. Grace, I am playing you this non-entity to hear him that is validating all you said about me. And I'm like I told you, on this platform, I will not allow anybody, no bagger, intimidate me or malign me, my name. I will not accept it. I won't accept it though. I won't accept it. Sure, you get me? You say thank you. Shut up. Yemi Oloba, see all the rubbish he's saying. You Olori Buruku Mastin, multi-block Edanu. You came here, see all the rubbish he's saying. See all the rubbish he's saying. Once they don't have issues with you, anywhere they see anybody having anything against you, instead of them to take their time to investigate, to verify, they will believe it hook, line, and sinker. That is what this Olori Buruku, this Akushe, Oloshito, to one UK, see you are okay. Okay. You heard everything he's saying. Cursing himself out, not me. Cursing himself out, not me. You think I'm going to keep quiet for him? I'm not going to keep quiet. I won't keep quiet. Mr. Gracie, I beg, your attention is needed. I called you this morning. When I heard this thing, you said you never say such. Please, I beg you in the name of God, come out tomorrow. You are a host now. Please turn on your life and please address this, because I will not let this fly. Because these people, they are very good at manipulating. They are very manipulative. You went to Papa's platform. You heard Suzy for Justice talking against me. You heard Grace. You never asked them for proof. You believe them hook, line, and sinker. Why? Because me and you have cause to settle. You need down for vengeance. Ori buruku ni wati Elizabeth Obideyi. Oyi buruku le ma she. Ẹ̀yin méjèèjì. Adabi timba dodo e. Chibi 87 lo lọ gbèjà dáná tó fi dodo tèmi. I never had business with you. I never called you. I don't know you and I don't want to know you. 70 lo gbọ́rọ̀ tí lo gbẹ́nu sọ̀rọ̀ tí o kùn de fún number. You now came. You now went to Thomas 70. Kò ní dá fún ẹ. You expect me to keep quiet?
Hell no. Hell no. I'm not keeping quiet for you. So, Mr. Gracie, long. I've asked you this morning. You say you never said it. No problem. I believe you. For right now, I still believe you. But for what this idiot is saying, he's validating what you said. Please, Mr. Gracie, let me tag him. I need you to open your life tomorrow. Me palaba o, mi o palashe o. But you know what? I want to put this stupid idiot to shame. Because when you were saying it, Mr. Gracie, why didn't it go up yesterday and ask you for evidence of all you said? But he will not ask you because to know why. What you are saying against me is what he wants to hear. He's now using it to do a show for me. Kò ní dá fún vengeance. Ìwà kúṣe yìí, ó wà ní London, àbí Europe, ó wọ polyester, hoodie. Ó wọ aṣọ $5 we call it $5 lọ $5 aṣọ tó pọ́ndà $5 ló ń wọ̀. Olóṣì. The only thing I've seen you contributed on this JFM is to just rant and shout and yell. That's all I've known you for in this JFM. Nothing far-fetched. Oloshi. Is that what JFM is about? Just yelling, ranting, shouting, screaming, cursing. Is that what it's all about? Baba Mohbad will choose me over you over and over again. Because you know what? I'm more valuable to Baba Mohbad than you, this dumb skull. I'm more valuable than Baba Mohbad, than you to Baba Mohbad. Akigbemaru, Afefun. That's all you do is to yell, rant, shout, manipulate, lie. Not verifying anything you hear. Talk about that's all they know you for different. That's all you've been doing since JFM have started. Baba Mohbad can tell you what I've done. And I'm not going to mention it. Olori Buruku ni. I've done what a responsible, caring person would do to Baba Mohbad. Not financial wise. Baba Mohbad knows what I'm talking about. Oloshi. Alaye Baje. You think JFM is all about yelling. It's about going up there. Can you go yelling? You will not open your camera. You'll be yelling. You'll be saying all sort of jabs out of your stinking dirty mouth. With this non-entity. Look at his hair. Look at your face, as strong as a stone. You are heartless. That's why you know how many courses you've rendered in this show that you've done. I can't count it, but everything I've replied you verbatim. I've replied all those courses back to you. I've sent them, every one of it, back to you. Because you know what? From this your face, look at this is vengeance. Tomang pariwo yen onlele oloshi rojoe. See your face. Look at how strong your face is. Your face is devoid of emotion. You are a heartless soul. You are very heartless. It tells all over. Look at it. Your face tells it all. You are heartless. Your face tells it all that you are heartless. Do you get me? Your face shows it all that you are a heartless human being. You have no emotions running in your veins, in your body, in your human being, in your being a human, that you can open your mouth and curse another human being. Aye ma bajeni, olori buruku. You people are saying this is not vengeance. I want to close now, okay? People that are here, please, this voice that you've been hearing, Objective discussion. Egbo, The same way. this I'm voice that surprised you have been about hearing, Queen. hold on, no. This voice that you have been hearing, let me play. This stupid man that he's been hiding. He hid himself like a chameleon. But you know what? God is not a God. It's not a God you can deceive. Them Temi platform, they were the one that unveiled him. Till today, this stupid man, this vengeance, I have refused to say it is me or not me. Olori Buruku. Me, you brought my about you. I acknowledge this is me. Yes, it is me. Oloshi Owe. Acknowledge this is you, vengeance, Oloshi. Look how strong you are. You're looking tacky. You're looking tattered. You're looking unkempt. Oloshi. Mombo, I want to play something for you guys. Come and tell me if this is not vengeance. Mombo.
Come and tell me if this is on him. O sasa títí ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ló mú ẹ̀ ṣùgbọ́n wọn ò vélẹ̀. Ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ lọ́rọ̀ vengeance. Olórí burúkú, olóṣì. Mo ń bọ̀ o. I need to name this thing. I don't know why this thing keeps coming off. Okay. Ẹ bá mi wò ó. Please o, my people, finally. Olóṣì. Ẹ wò. Ẹ wò vengeance. Olórí burúkú. Ẹ wò. Pull over yìí náà ni. Pull over yìí náà ni olóṣì. Kò sí mi rí kó wọ hoodie to make sense rí. None of his hoodie has a what? No logo. Olóṣì. Look at this one he's wearing. Look at this one he's wearing. I will show you all he wears. They are all made of polyester, poor material. Olóṣì olórí burúkú. Mo ń bọ̀ o. Mo ń bọ̀. Yeah, sound effects. Oh, no, Jiking Bali knew. I always miss that. I knew it. I think it's no. Loshi. Like, I'm coming, no. She be you are denying that this is not you. Vengeance could need that friend, but she deny her. It will not be well with you, vengeance, for denying yourself. Okay. Ewo. It will vengeance. Ewo vengeance. Ewo. Shele Dabi Asho. Does this what he's wearing? Look at what vengeance is wearing. He will always hide himself because he's an evil person. See, Shasholele, pull over. This look at what he's wearing. Look at it. Look how vengeance is wearing. From what I can see, this is nothing but a polyester. No good, no cotton. He wore. Look how vengeance is wearing. Look how it is wearing. Oloshi. I've never seen any of his hoodie that has a logo. You will never see him wearing any branded logo hoodie. I swear to God, I'm not making my. If the hoodie is not branded, I will not wear it because I believe it's cheap and it will not last me. I'm not looking for designer. No, don't get me wrong. I don't koja Under Armour. Nike, Adidas, Olosho, Way, Kiloriwo. You will never see any of this stupid man. Akusheyi. Never really. Olosho, Way. She be you know everybody that wear hoodie in America or Europe. You know that this is where they always put this place. You know this is where here. They always put kini here. Here. Penny that you can feel. You see? You know this place. There is my camera face. You see? You know this is where they always put the logo. Here. Here like this. Here. Here. They always put logo. All this hoodie are logoless. All his hoodie are logoless. Oloshi. Let me show you all he wears. Every shot ibitati lo koto lo bako wo photo e pata Oloshi akushe. Ma feed gbogbo bile ati yawo eleyin wa sha yen. I will feed your wife, feed your children Loloshi. When they say you are a math tutor, Oloshi, je math tutor. Mathematics tutor. Mombo, I'm coming. I want to show you guys something. It might be look close, Kamalo, Oloshi. Mombo effects. Ewo aṣọ tó ló ṣe nwo. Ewo, this another one. Torí Ọlọ́run. Ṣaṣọ leleyi. You guys should look. Did you see any logo? Did you see any logo lórí kini lórí burúkú yìí? Look at what he wears. I wall under the screen, behind the screen. I'm a sorrow. We need that phone. This is another shirt. This is vengeance. Look at what he's wearing. Did you see any logo here? No. You always wear logoless. Logoless.
kí náà pé logoless Woody olóṣì ó ti ẹ̀ manage ẹ̀ wò vengeance olórí burúkú ẹ̀ this one pull over lélẹ́yìí can you tell us which brand is what it is eléyìí ti ẹ̀ ráyè ní logo olóṣì ó tún tó ayé àtijọ́ olóṣì ó tó ṣe kí ni ó tún bọ́tì lókè ó tún bọ́tì ó tún bọ́tì lókè ó tún bọ́tì dé ó tún bọ́tì dé ọrùn ẹ̀rí olóṣì ẹ̀rí tó bọ́tì dọ́rùn ni olórí burúkú ó dàbí amúgbó ó dàbí olè ó dàbí adigunjalè olóṣì ẹ tún wò mí o kò láṣọ kankan tó gidi kan tó lára kò láṣọ gidi kankan nìkan olórí burúkú ìwọ náà ń búyàn ẹjọ́ ẹ̀kọ́ jfm ló pẹ́ yẹ lépè má díẹ̀ olóṣì ẹ tún wò mí ẹjọ́ tó yọ lọ́rùn kí ló wọ́n fi ṣe ẹ́ ni ẹ rí bó ṣe rí vengeance rèé o mi ò parọ́ o vengeance rèé rí bó ṣe rí ó dàbí olè ó dàbí ojú ẹ̀ lé kókókó bí ó lé kókó bí stone ni olóṣì olóṣì aláyé bàjẹ́ if this your own definition of being fine get the fuck off of here ẹ jẹ́ kí ló sọ náà so this guy ìwọ̀wọ́ no be small the guy ìwọ̀wọ́ no be small thank God say Aliko come ìwọ̀wọ́ no be small ìwọ̀wọ́ no be that's why he no fit bring himself out ìwọ̀wọ́ no be small I go show you another one now ìwọ̀wọ́ if there's anything wey pass wọ̀wọ́ this guy ìwọ̀wọ́ for face ìwọ̀wọ́ for skin you no go even get money to buy better hoodie to wear but you sef no fine me sef no na me sef no fine na oh my God and ojú kọ me sef no go look my picture now you don see my picture before go look am now I say go look my picture put it beside this stupid guy you go see who fine pass between me and him me I no fine I admit am but put us together put me and vengeance together make you look us who fine pass I agree say I no fine but put us near each other make you compare olóṣì vengeance will walk past me if I be man I go dey more handsome than vengeance olóṣì I go well I go find bad vengeance if I be man olóṣì I say if I be man I go waiting I go better pass am me agree say I no fine you but this one wey I see so I better pass am I no wan block you but you entitled to your opinion see am ìwọ̀wọ́ no be small very very wọ̀wọ́ okay make I come show you now make I come show you they tell me say this no be vengeance abeg o shebi you know vengeance voice abi thank you shebi you don see my picture before I fine pass am me agree say I no fine but this one I wan compare myself with vengeance I fine pass vengeance olóṣì he no get money for hand he no get money for hand he no get na so five below wey they know 5 below for America wey they say all their cloth na under $5 or $5.50 na there I dey go 5 below if I wan do art and craft you know when they do art and craft that's the way you see me go 5 below olóṣì if my children for school they say make dem do art and craft make go buy plain t-shirt come they wan do na that time I dey go I no fit buy cloth for 5 below and na only stationaries all this they get very nice accessory wey they fit decorate house they give it to 5 below yes but cloth na there olóṣì olórí burúkú make I show you hold on o olóṣì see wetin he wear olóṣì all your cloth all in hoodie na logoless shebi dem for to put Lacoste if dem no put Lacoste make dem put wetin dem call Adidas make dem put Nike
If they not put this, make them put what they call am Tommy Hilfiger. Oloshi, alaye baje. I dey come make I play the person wey tell me say no be him, no be who, na him. And marriages when it comes Nigeria or other Black African countries, or marriages when it comes to the developing world. I mean the European countries and the Americans. In Africa, generally, a husband, a man, is seen as the head of the home. He's an authority. Whatever he says is final. He speaks to wife as like a partner. He's second in command. Olórí burúkú ni. Stamp whatever he or she says, he or he says. Òun gangan rèé, ta ló ń dé fìlà lé lórí náà? Kọ́ yé dé fìlà lórí burúkú ìlérí, kọ́ má dé fìlà ẹ wo. Pass. When they do so, men in African countries think, wow, my authority. Ẹ wo Vengeance, ó ti fọwọ́ ẹ jẹ́ rewind ẹ̀ díẹ̀, olóṣì. Vengeance, come and claim yourself. Stop denying yourself. This is you. Anytime. I'm not every time men don't give. Lójú ara ẹ̀ ń sọ fún ẹ nìyẹn o. Put it down. When they do so, men in African countries think, wow, my authority. They are coming for you. Ẹ jẹ́ kí n ṣe kó gbọ́wọ́ ṣẹ̀ kúrò lára. Ẹ wo Vengeance, very ugly looking thing. Ẹ wo ẹnu ẹ̀ bó ṣe wú bọ́ọ̀kù. Ẹnu kí ni ta ló ń dé fìlà fún náà? Mi dé fìlà fún náà. Ẹ rí ẹlẹ́nu bọ́ọ̀kù olóṣì. Ẹnu eyín ẹ̀ ta síta, ẹnu ẹ̀ wá wú olóṣì olórí burúkú. Ẹ wo, má worry. Ẹ̀yin èèyàn, èmi àti ẹ̀ á ti bẹ̀rẹ̀ ni. Ó ń post content. Èmi náà ti ń post content. Olóṣì. Àní fóònù pálásà ni Vengeance ń lò. Fóònù pálásà ni Vengeance ń lò. Olóṣì. Ẹ wo. Ta ló ń dé fìlà fún lórí burúkú ẹ̀ náà? Ta ló ń dé fìlà fún? Fóònù the general. Bẹ́ẹ̀ nípa wà láyé Mongo Park olóṣì. The general. Òun lélẹ́yìí now. You cannot tell me this is not him. Vengeance, come and carry yourself. Vengeance, come and carry yourself. Olóṣì. Of their wife, but it's quite different. You have to see it when different. Graphics, pentacles, immediately you migrate from Africa, so they develop words like European and American. Ta ló ń dé fìlà fún lórí burúkú ẹ̀? Ta ló ń dé fìlà fún? Your wife as a different being. You need to see her as someone that has same equal rights as you are. In fact, Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tó wà níbí báyìí tó bá ní pé kò kì í ṣe. Anybody here that claims it's not Vengeance, you are being biased. Anybody that says this is not Vengeance, you are being biased. This is 100% Vengeance. Anybody that claims this is not Vengeance, you are being biased and it's not fair. Toro mo picture ní picture gbé kó máa bú wọn. Ó mọ picture ní picture gbé kó máa bú yàlá ìyá wọn. Olóṣì ọwọ́ ẹ̀. He can dish out, but he will never want to receive. Olóṣì. Ẹ má bínú, olórí burúkú ẹ̀ rí ẹ̀ lórí burúkú ọwọ́ ẹ̀. Ugly ẹ̀ rí ẹlẹ́nu wúwú. Ẹlẹ́nu bọ̀kú, ẹlẹ́nu wúwú olóṣì, eléyìn wá ń ṣá. Ẹjọ́ tó bá ti ṣe tán sáde máa fẹ́ pé bóyá kí. Òun rèé. Ẹ wo Vengeance, olórí burúkú. Ẹ jẹ́ fi wọ̀nyí gbà tó wà kékeré, olóṣì ẹ rí. If you say this is not Vengeance, kí lélẹ́yìí? Ṣé Vengeance kọ́ rèé? Say him now, March 16, 2023. Is it not him? Tó fọ ní Pẹ̀lẹ́gùṣí, March 2023. Kò tí ì join fún ẹ̀mí gbà yẹn olóṣì. Udi logoless tó máa wọ̀ kiri náà ni òun kọ́ lélẹ́yìí. Ṣèbí Udi tó wọ̀n bí báyìí, òun kọ́ ni mo fi hàn yín lẹ́ẹ̀kan, olóṣì. It's him now, olóṣì. Come and carry yourself. Vengeance, come and carry yourself. Ayé ò ní dáa. Olóṣì olórí burúkú. Wọ́n á sọ nǹkan fún olórí burúkú ọwọ́ ẹ̀ngbà tẹ̀kú ó dọ́ta. Ẹ wo gbà tí wọ́n àti àwẹ̀. Ẹ wo wọn àti àwẹ̀ ẹ̀ngbà tó wà ní Dàndókó. Olóṣì. Ta ló ń dé fìlà fún wọn náà? Ta ló ń dé fìlà fún olórí burúkú yìí náà? Ẹ wo olóṣì. Aláyé bàjẹ́. Olórí burúkú. Ẹ wo Vengeance. Ṣé rí Vengeance olóṣì? Ẹ rí bó ṣe rí. Ó dàbí
àwọn tó ń ti omi kiri àwọn Haúsá tó máa ń ti omi kiri yẹn ẹ rí bó ṣe rí that is growing up o olóṣì see his house ẹ wo jàǹkárìwọ̀ look at this side ẹ wo jàǹkárìwọ̀ nínú ilé tó ń gbé olóṣì aláyé bàjẹ́ ẹ jẹ́ fi hàn yín dáadáa ẹ jẹ́ kí n mú kínní ẹ wo bíbà yìí ibí ẹ wo jàǹkárìwọ̀ ẹ wo ilé tó ń gbé ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn ẹ jẹ́ kí n fi hàn yín gbà tó wà ní kékeré who let the dogs out ok ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tó mú fún mi ẹ máa fẹ́ ìrẹ́rìn pa olóṣì bó ló wà náà ẹ má bínú ẹ jẹ́ ká a máa kásá lẹ́ǹsìn a máa kágbá lẹ́ǹsìn ẹ jẹ́ kí n bá yín play who let the dog sísọ ọmọládé yìí ò dáa olóṣì aláyé bàjẹ́ wèrè ọmọ ọ̀rọ̀ kírun bó mo ti fẹ́ rí o má lọ jìnnà o má lọ gbé san nǹkan búrò ẹ wá wo gbogbo ìgbà tí vengeance ń dàgbà ìgbà tí vengeance ń dàgbà ẹ wá wò ẹ máa fẹ́ ìrẹ́rìn pa òun rèé ẹni bó ṣe rí ẹ rí ẹ yẹ kí n bá yọ vengeance kúrò ńbẹ̀ ẹ rí yín ẹ rí ibi tó gbé ẹ rí ibi tẹ́fẹ̀ẹ́ ti gbé dàgbà olóṣì aláyé bàjẹ́ ṣẹ́rí ojú vengeance rẹ ẹ̀yìn wojú kiri ẹ wo yín olóṣì mo fẹ́ fi olóṣì ẹ wo bí tí vengeance gbé dàgbà olóṣì olórí burúkú ọmọ tàpátá ti dé tí ò mọ̀ wá rẹ̀ ọlọ́run dídí bless ẹ ó ṣàánú ẹgbẹ́lẹ́ olóyìnbó ẹ wo vengeance olóṣì vengeance come and carry yourself this is you ẹ rè yín olóṣì lẹ́yìn pípọ́n ẹ rè yín olóṣì ẹ má bínú mo fẹ́ pọ̀sẹ̀ kí n fi kàn yín kẹ́ olóṣì kí ni màá kó ẹ wo bí vengeance gbé dàgbà ẹ wo bí vengeance gbé dàgbà olórí burúkú tọ́nà dájà bless yẹ tọ́nà dájà ṣàánú ilé ayé ẹ olórí burúkú bí vengeance gbé dàgbà ẹ rí bó ṣe ní jákujàku ẹ rí ibi tó gbé dàgbà olóṣì wọ́n tún ẹ rí wọ́n paint ibì kan wọ́n paint ibì kan olóṣì ọmọ tàpátá dìde tí ó mọ̀ wá rẹ̀ aláyé bàjẹ́ ẹ rí vengeance lójú ara ẹ ó ti post pa nìyẹn ó post pa ni ó dẹ́ngẹ́ post ni ẹ rí ibi tí vengeance gbé dàgbà ẹ rí bó ṣe ní jákujàku lé àmọ̀ gbogbo ilẹ̀ àmọ̀ olóṣì ó jẹ́ kí n fi ibi tí mo gbé dàgbà hàn ẹ́ aláyé bàjẹ́ ẹ rí ibi tí vengeance gbé dàgbà ni olóṣì jàǹkárìwọ̀ máa kún gbogbo onúlé wọn yẹn olóṣì ìwọ náà gbóná alẹ́ wo bí tí vengeance gbé dàgbà ẹ wo iwájú ilé ẹ̀ ló dúró sí yìí olóṣì òun lélẹ́yìí ibi tí vengeance gbé dàgbà ẹ wo ibi tó gbé dàgbà nítorí Ọlọ́run olóṣì aláyé bàjẹ́ thank you everybody Victor Guresi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo respect yín o mo respect yín gan ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín ẹ bọ́ta lọ́la kẹ wá àdírẹ́sì nǹkan tó lórí burúkú ìfẹ́ dálẹ̀ tó ló sọ pé ìkan tẹ́ ẹ sọ ẹ̀dẹ̀ lẹ́yìn ò sọ bẹ́ẹ̀ but he said you said it and it's validating it ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín ìdákẹ́ṣe platform mi ìpálábà ọ mi ìpáláṣẹ òpó ẹ jọ̀ọ́ mo ẹ họ́nà mi olórí burúkú yìí irọ́ tó máa pa kiri nìyẹn tó ẹ̀sẹ̀ kéèyàn dákẹ́ ẹ máa parọ́ kéèyàn náà máa gbà bẹ́ẹ̀ olóṣì Mr. Guresi ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ wọ bá mi àdírẹ́sì olórí burúkú yìí tó ló ní gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ òun gbọ́ ni ẹ jọ̀ọ́ ẹ wọ bá mi àdírẹ́sì ẹ mi pé ṣe òkè màtí yín gbà tí mo pè yín I refuse not to disbelieve you ṣé you get mi ìfẹ́ sọ pé mi believe yín no problem
If you say you didn't say it. But he kept insisting that you said it. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bọ́ síta lọ́la. Kẹ́ wá bá mi ṣe kíni? Kẹ́ wá bá mi debunk olórí burúkú máa ń ṣàǹfààní olórí burúkú. Olòṣì pálásà fóònù yóò wà lóyìnbó. Ẹ jẹ́ fi pálásà fóònù olòṣì. Mo wà lọ́fíìsì, mo ń fi àwọn èèyàn pé má bínú ọ́fíìsì mo wà ó mi lè ṣe kíní o mi ò lè ṣe ṣó kẹ́kọ̀ọ́ rí pé mi parọ́. Olórí burúkú ẹ̀ mo bá ṣe kíni? Mo bá fi ọ́fíìsì mi hàn. Ẹ mọ̀ kan tó rí burúkú dẹ̀ ṣe. Ó dẹ̀ lọ ya, ó dẹ̀ screenshot báàgì kọ̀mpútà báàgì mi. Ẹ jẹ́ fi hàn yín. Ọlọ́run wá táṣìírí ẹ̀, àṣẹ fóònù pálásà. Ṣé bíbá ẹ ló wà ní? Àṣẹ fóònù pálásà ló wà lọ́wọ́ ẹ̀. Ẹ wò, ẹ bá mi wo kíní yìí o. Vengeance ló tẹ́kì fọ́tò báàgì mi tí mo gbélẹ̀ sí ọ́fíìsì mi. Ṣé rí o? Ẹ wo fóònù tó fi tẹ́kì fóònù. Ẹ wo fóònù tó fi take picture báàgì tí mo gbé dání kọ̀mpútà báàgì mi o. Àní fóònù pálásà ló wà lọ́wọ́ ẹ rí. Ó wá blurry. Ẹ jẹ́ kí n wá fi ó post ẹ̀ láàárọ̀ inú tó náà fẹ́ fi bú mi. Ẹ wò Queen Alájà most expensive bag ẹ rí. Mo bá lọ sí ọ́fíìsì nígbà tí mo dé ọ́fíìsì lẹ́nìí. Mo wá mọ̀ gbé báàgì mi síbi tí kinní mi yẹn wà gangan, tí kinní náà porúkọ ẹ̀, tí ibi tó pẹ́ṣọ̀ ẹ̀ mo wá gbé lẹ̀ síbẹ̀. Èmi náà wá ya fọ́tò ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tí tèmi lélẹ́yìí. Ẹ jọ̀ọ́ nítorí ẹ bá mi wò. Ta ló clear jù? Aláyé bàjẹ́ pálásà. Mo wá mo wá fi fóònù tèmi náà mo fi take ẹ wo ti tèmi olórí burúkú ẹ wo yàtọ̀ tiẹ̀. Same bag lélẹ́yìí o. Olóṣì akúṣẹ̀. Ó jẹ́ padà lọ Nàìjíríà olóṣì pé ìwọ àtìyàwó eyín yín ta síta bí eyín ọkọ kó má lè afford ordinary braces láti kó sẹ́yìn kí eyín yín lè kó lè straighten up. Olóyè bàjẹ́ àti kó bọ́ sórí orí TikTok kó máa fẹ̀ fún kó máa ṣépè kó máa ṣe bí ọmọ àìnítáyẹ̀ ti bàjẹ́. Olóṣì fóònù pálásà ni Vengeance ń lò. This same picture ẹ wo picture to take yìí o. Ẹ wo bó ṣe blurry pẹ̀lú fóònù yẹn. Mo fi iPhone 15 Pro Max mi. Ẹ wo bó ṣe clear. Olóṣì gbogbo nǹkan mo fi jọ ẹ láyé ẹ máa bàjẹ́ ni olórí burúkú. Mr. Guresi mo fọlọ́n bẹ̀yìn ẹ bọ́ta. Ẹ wá bá mi address olórí burúkú yìí. Torí they are liars, they are manipulators from the pit of hell. Tó bá sọ nǹkan fún olórí burúkú wọn ò ní gbé yẹ̀wò. Ṣó rí bẹ́ẹ̀ ṣó lè rí bẹ́ẹ̀ àbí ṣó rí bẹ́ẹ̀ àjẹ́ ká gbé yẹ̀ olórí burúkú ọmọ ẹ̀. Ó máa gba hook line and sinker ni ó máa gbé kiri kò ní dáa fún ẹ. Vengeance orí burúkú ló máa ṣe. Ìwọ àti ìyàwó eléyìn wá ń ṣà yẹn. Ìyàwó àti ìyàwó eléyìn iye fìyàwó ẹ̀wọ̀n yín. Ìyàwó àti ìyàwó eléyìn wá ń ṣà. Ikú ló máa pa yín méjèèjì. Ẹ jẹ́ fìyàwó eléyìn wá ń ṣà yẹn mi tí ẹ jẹ́ sáré fi kí tí kò sí tó jí. Ẹ jẹ́ sáré fìyàwó eléyìn wá ń ṣà sàn ìyọ̀ ayín. Olóṣì. Ó ń parọ́ pé Vengeance this is you. You cannot tell me this is not you. Olórí burúkú. Let me show you. Ẹ jẹ́ fìyàwó ẹ̀hàn yín. Eyín àwọn méjèèjì ta síta ni. Olóṣì. Mo tún máa ń gbàgbé kíní. Eyín àwọn méjèèjì ó ta síta ni tí wọ́n rí nǹkan ṣe sí. Olóṣì irú ẹ̀ náà ló ń bọ̀ tàbúyàn. Mo ti ṣe kíní ilẹ̀kan náà. Ókè bóyá máa rí níbí báyìí. Olóṣì ẹ jẹ́ fìyàwó ẹ̀hàn yín. Olórí burúkú gbẹ́ wájú gbẹ́ lẹ́yìn ó dàbí ìpékeré Yaba. Àwọn tí ìlú òyìnbó ò bá lára mu. Ẹ jẹ́ padà sí Nàìjíríà. Olórí burúkú olóṣì. Kò dá kábọ̀ sí JFM yìí. Olórí burúkú aláyé bàjẹ́. Ẹ jẹ́ kí n fi fọ́tò ìyàwó olórí burúkú èèyàn. Ọkọ ẹ̀ ń ṣorí burúkú nínú ilé. Olóṣọwọ́ ẹ̀ Elizabeth Obideyi. O lè sọ pé ojú ẹ̀ fọ́. O ní nǹkan tọkọ ẹ̀ ń ṣe. Olóṣì ẹjọ́ máa ṣorí burúkú ni. Nǹkan àjíjì nínú ọdún yìí. Àdàbí olórí burúkú máa ṣàǹfààní. Kí ni mo fẹ́ wá mo save ẹ̀ sí yẹn náà o. Òkè mo ti ẹ má bínú ẹjọ́ àmàmà lọ́nsìn. Olóṣì máa fi ẹ́ pa. Máa ra ẹ̀ máa ra gbogbo family ẹ̀ máa fìdí gbogbo yín olóṣì. Olórí bó ṣe rí. Ẹ̀rí Vengeance olóṣì ojú ẹ̀ lé koko bí ojú òkúta ni. Ojú ẹ̀ lé koko bí ojú òkúta ni. Very heartless. Ẹ̀rí ayé kan tó ti wá rí ó ti jalè rí. Ó ti jalè láyé ọkọ̀ tí kò rí olè ní ojú ẹ̀ dàbí amúrọ̀bà. Olóṣì ojú ẹ̀ lè kókó ní ẹ wo
pull over yìí náà ni pull rubber yìí náà ló máa full rubber yìí náà ló máa wọ̀ olóṣì ẹ̀rí gbogbo aṣọ báyìí logoless ni àwọn ẹgbẹ́ ẹkùnrin wàá rí wọn tó wọ Lacoste tí wọ́n wọ Adidas tí wọ́n wọ Nike tí wọ́n wọ Tommy Hilfiger olórí burúkú ọwọ́ ẹ báwa sọ fún wa logo tó wà lórí aṣọ ìkíni ná logo tó wà lórí aṣọ yìí sọ fún wa thank you gifter olórí burúkú ọwọ́ ẹ logo wo ló wà lórí aṣọ ẹ yìí olóṣì ẹjọ́ ẹyin tẹ̀wọ̀n lóyìnbó tẹ̀wọ̀n wọṣọ ẹjọ́ brand wo ló ní logo aṣọ orí burúkú ẹjẹ́ ń ṣe justice ṣe dáadáa kí n bá yín post yẹ olórí burúkú ẹ bá mi wò logo wo olóṣì ìwọ náà ń búyàn kò ní dáa fún ẹ logo wo aláṣọ tó kó sí ẹ̀yin ọkùnrin ẹjọ ẹ dá mi lóhùn ẹ má bínú olórí burúkú logo wo ló wà láṣọ tó kó sí olóṣì logo wo ló wà lórí aṣọ ẹjọ ẹ má bínú máa logo upload ẹ̀ sìn wà láyé bàjẹ́ ẹ bá mi wo aṣọ tí Vengeance wọ̀n torí Ọlọ́run 100% polyester ni olóṣì ẹ bá mi wo ẹ wo aṣọ tí Vengeance kó sí olóṣì ẹ rọ aṣọ tí Vengeance kó sí ẹ bá mi bèè lọ́wọ́ ẹ bá mi wo aṣọ yìí kí ni logo yìí ṣé abá ni Vengeance ṣókó wá láti Nàìjíríà ni ṣókó wá láti Nàìjíríà nígbà tó ń bọ̀ tó pọ̀ ni torí mi ò rò bí àwọn ṣerú aṣọ báyìí lóyìnbó olóṣì ó tún wá ṣe títí ó tún bọ́tìnì ó lúkó tó bá yẹ èèyàn lúkó olóṣì ó tún bọ́tìnì dé gbogbo ẹgbà mi ó bọ́tìnì gbogbo mẹ́tẹ̀ẹ̀ta mélòó 1 2 3 olórí burúkú ẹ ó bọ́tìnì dòkè olóṣì dàbí tíṣà oko olórí burúkú ẹ̀rọ ojú ẹ̀ ó dàbí adigunjalè ojú ẹ̀ pọ́n ní bí ẹ̀ṣẹ̀ ná olóṣì olórí burúkú irú ẹ̀ náà ń búyàn ó ṣe ní búyàn olóṣì nígbà tẹ́ pé ó ti há ìdára ẹ títí ọlọ́dẹ ṣe àwọn tèmi wọ́n yà ṣe kí ni wọ́n wọ ẹ síta olóṣì ó sápamọ́ ẹ̀fùgà táwọn tèmi tán he ọjọ́ tí wọ́n ṣe ọ̀vẹ́lì Vengeance mo sáré lọ síbẹ̀ tèfè ni mo lọ kó gbogbo ẹ̀ mi mọ̀ pọ́njọ́ ẹ̀ ní ìmàdé olóṣì mi mọ̀ kí màá ní ṣùgbọ́n lórí burúkú yìí Ọlọ́run ló ní kí n sáré lọ kóńgbà táwọn tèmi tọ́ ti expose ẹ̀ olórí burúkú ẹ rántí gbà tí kinní ẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn olórí burúkú ńgbà tó ń gbé bọ̀bọ̀ yìí síta Vengeance dẹ̀ sọ pé wọ́n dẹ̀ ní Vengeance lélẹ́yẹ Vengeance lélẹ́yẹ kí n fi wọ̀nyí Vengeance lélẹ́yẹ mo ní bọ̀bọ̀ tẹ́ gbé wá yìí tí bá fi kò match pẹ̀lú voice kò match pẹ̀lú good morning sis kò match pẹ̀lú ohun Vengeance olóṣì wọ́n lọ gbé fine guy kan wá tó ní swag ìyẹn tún gẹ mohawk olóṣì ẹ wo ìgbà yẹn ẹ rántí ìgbà táwọn tèmi kọ́kọ́ ń vélẹ̀ olórí burúkú wọ́n bá ní Vengeance lélẹ̀ inú ẹ̀ ti dùn pa olóṣì wọ́n gbọ́ tọ́pátá pé mi nèmi náà ni olóṣì àfìgbà tó ń gbé original wá fún wa olóṣì bó ṣe rí olùkó ẹ wò Vengeance bóyá tó bá tún táyé wá ni wàá dàbí bọ̀bọ̀ yìí Vengeance Olúwaṣẹ́gun Bídé yìí tó bá tún táyé wá bóyá wàá ṣẹ̀ wá rí bí bọ̀bọ̀ yìí o ò lè bó ṣe máa gbákú nìyẹn tó dàbí àgbẹ̀ yẹn tó dàbí àgbẹ̀ àǹtí jẹ́jẹ́ mi mo jókòó tó lórí burúkú tó wá tọ́ mi o àní ẹ̀rí ẹni tí gbà tí wọ́n kọ́kọ́ gbé ẹnìkan wá táwọn àwọn tèmi gbẹ tó ṣe mistake tó gbélé wa mo sáré rẹ mo sáré lọ kó èmi náà pé bọ̀bọ̀ yìí ti tú tí bá ní mo wo voice Vengeance tí bá match ẹ̀ mọ́ lùkù bọ̀bọ̀ yìí kò jọra náà bọ̀bọ̀ yìí ní swag náà Vengeance kẹ̀ kí gbọ́ tó máa ṣe ẹran nǹkan mo ní irọ́ ni kò gbọ́dọ̀ jẹ́ Vengeance olóṣì ó ti claim ẹni ẹlẹ́ni olórí burúkú àfìgbà tó ṣe kí ni tó di from this to this olóṣì ẹ máa gbọ́ from this ẹ rí bó ṣe rí olóṣì nǹkan tó dáhùn ọ̀lẹ́ from this ẹ rí bó ṣe rí ẹ rí Vengeance olórí bàjẹ́ ẹ rí Vengeance bó ṣe rí ẹni tí ìyá ti jẹ́ lọ́jọ́ ayé ẹ̀ olóṣì ọmọ tàpátá dìde
àwọn òbí ẹ̀ ò lówó lọ́wọ́ olòṣì owó onírò oníyọ̀ náà fi rán lọ school olòṣì instead kó fi sọ àwọn òbí ẹ̀ èébú ló ń bú lórí TikTok aláyé bàjẹ́ ni bó ṣe rí very tacky olòṣì olórí burúkú ẹ wò tẹ́ bá lọ sórí orí kìíní vengeance nǹkan tó lórí burúkú ẹ̀ gbé sórí kìíní lè tó ń parọ́ pòun lélẹ̀ nígbà táwọn kémi kọ́kọ́ ká sí òkè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kìíní DBN yẹn ó plain ni kò gbé orúkọ kankan sí kò gbé picture kankan sí ìgbà táwọn bí wá cast ẹ̀ ní títí bọ̀bọ̀ this fine bọ̀bọ̀ yìí olòṣì tó ń gbọ́ mo dẹ̀ ń gbọ́ ẹ wò ẹ̀rọ òun àtìyàwó ẹwẹ́ yín olòṣì ibi báyìí àwọn méjèèjì wọ́n para wọn láàrò wọ́n lọ lo fíútà kò ní dáa fún ẹ̀yin méjèèjì wọ́n lọ lo fíútà Elizabeth Obideyi kò ní dáa fún ẹ Elizabeth Obideyi kò ní dáa fún ẹ pẹ̀lú wèrè tí Olúwaṣẹ́gun Obideyi ń ṣe lórí live tó o lè sọ fún mo gbọ́ pé wọn náà wà lórí TikTok yìí wà lójú fún èmi olórí burúkú ni ẹ ìyàwó òṣì ni ẹ ní ìgbọ́dọ̀ lọ́kọ kó máa ṣòṣì báyìí Martin kí ni gbogbo rọ́bìṣì yìí náà ẹ kàn kéèbù wálé fún mi ni ẹ kàn máa fi ẹ pa olórí burúkú ẹ kàn kéèbù wálé fún mi ló lòṣì òun kọ́ lélẹ́yìn ó pa láró ni o ó parẹ̀ láró bíbá fíútà ni o ó palẹ̀ láró ni o olùṣàlàyé bàjẹ́ olórí burúkú máa pè ó máa fẹ́ gbé ẹ̀mí ẹnìkan ni ẹwẹ́ yín ìyàwó ẹ̀ ẹwẹ́ yín ó dàbí arúgbó ó yàwó ẹ̀ bẹ́jẹ̀sì Elizabeth Obideyi ó ní bó ṣe rí orúkọ ẹ̀ rè ṣé mi kọ́ mo kúkú mu ṣe rí orúkọ ìyàwó ẹ̀ ṣe rí Obideyi list ṣé mi ni àwọn tẹ́mi ló kó jáde nígbà mi kọ́ o olòṣì mo yá sáré lọ kúrúrúrúrúrú gbà tó níyè of any of táwọn pé mi celebrate nígbà yẹn èmi mo sáré lọ bẹ̀ lọ́kùnrin olòṣì mi mọ̀pọ́jọ́ ẹ̀ níyì máa wà tí mo máa ní ìdí ẹ̀ olòṣì aláyé bàjẹ́ ẹ̀ lẹ́yìn ìyàwó ẹ̀ ìwọ lórí burúkú Elizabeth Obideyi ó yẹ kó fọ́ vengeance létí ni kó má lè afford láti ra braces fún ẹ tó ń gbé yín kiri bí ẹyin wá ṣá yìí àtúnlọ́ṣe Elizabeth Obideyi orí ẹ̀ ò dáa tí vengeance bá tiẹ̀ ra braces fún ẹ ṣé o lè rà fún rẹ o rí pé yín ẹ̀ wá ṣá ni olórí burúkú ẹ̀wẹ̀ yín olóṣì olóyè báyà vengeance lélẹ́yìn máa fi ẹ́ pa ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ẹni bó ṣe rí bí àǹtí gbẹ́ wájú wọn gbẹ lẹ́yìn wọ́n dàbí ìpékèrè jẹ́ sáré ṣe nǹkan tí mo ṣe títí kò ti sùn ó ti sùn wà dá fún yín bó ṣe sùn yẹn jẹ́ sáré fún jẹ́ olóṣò lórí burúkú ẹ̀ ní àwọ̀ ẹ̀ olóṣì pupa là ń tà àwọn aláyé bàjẹ́ ẹ wo ẹ̀wẹ̀ yín ìyàwó ẹ̀wẹ̀ yín Elizabeth Obideyi kò ní dáa fún ẹ pẹ̀lú eyín poko sẹ́nu yìí tí kí náà pé òun ló bí Liam olòṣì yẹn ló fi ká lára òun ló bí Liam ló fi ká lára tí vengeance bá lè ra tí ò bá lè ra kíni lọ fún ẹ olórí burúkú ọwọ́ ẹ ó lówó láti ra braces Elizabeth Obideyi mo gbọ́kàn ló wà lórí ìkànnì kò ní dáa fún ẹ orí burúkú tọ́pọ̀ ẹ ṣe tó o lè sọ fún yẹn olòṣì pupa là ń tà àwọn ọmọ oko méjì wá àtòkò wá balẹ̀ jẹ́ méjì olòṣì lẹ́yìn méjèèjì yẹn ṣe nǹkan tí mo fẹ́ ṣe kí títí kò sí tó jí olòṣì wo èmi ìjẹ́ máa fẹ́ kú ní ọwọ́ mi ẹ máa fẹ́ kú ní ọwọ́ mi ẹ já máa gé lọ olòṣì please tọ́ka kí ni mo sọ náà kí ni mo sọ náà olòṣì òòrè yín Elizabeth Obideyi ó bọ́ ní Liam ẹ ti gbà tán vengeance mi ìfẹ́ bú ọmọ yẹn ẹ má jà bú Liam ẹ má jà bú ó yẹ yín ọmọ that little boy has been through a lot olórí burúkú elékòṣe ló bí ya kò ní dáa fún ẹ bó ṣe tọ́pù yẹn elékòṣe ló bí ya láàmú olóṣó ṣe ṣó títí àfìgbà tó kó gbá wọlé olórí burúkú kò ní dáa fún ẹ vengeance bó ṣe kó gbá wọlé yẹn kò ní dáa fún ẹ kó padà wá kó wá parí ẹ olóṣó olórí burúkú eléyìn wá ń ṣá ìwà àtìyàwó ẹ máa ṣara yín lẹ́yìn jẹgbẹ́yìn ni sórí bẹ́yìn tẹ̀ ṣe sásìta jẹ́ ń fẹ́yìn vengeance hàn yín ẹ̀yin méjèèjì ẹ máa ṣara yín lẹ́yìn jẹ ni ẹ máa ṣara yín jẹ ní ọjọ́ kan olòṣì méjì ẹ wo vengeance nígbà tó ń dàgbà olòṣì dàńdókò very local tí n bá parọ́ pé vengeance kò lélẹ̀ ẹ jẹ́ kí n kó fún yín ẹ wo bíbà yìí ẹ wo bẹ́ẹ̀là yìí ṣẹ́rí bẹ́ẹ̀là yìí ẹ wo bẹ́ẹ̀là yìí torí Ọlọ́run
ẹ wo bí ẹ̀là yìí ṣé ti rí o ẹ ká sórí o ẹ ká sórí o ẹ jẹ́ kí wá fi vengeance as at today fi hàn yín tí ò bá ń ṣe òun olòṣì ẹ jọ nítorí Ọlọ́run ẹ jọ ẹ bá mi ka ṣé bí ẹ̀là nǹkan lélẹ̀ ṣé the same thing kan lélẹ̀ ṣé ẹ pé nísìn orí ẹ ti fẹ̀ níbí orí ẹ ti fẹ̀ olòṣì orí ìfẹ́rí vengeance ó ti fẹ̀ gidigidi níbí ó ti fẹ̀ olórí burúkú olòṣẹ́rí púrọ̀bà yìí náà ni púrọ̀bà yìí náà ló máa wọ̀ fúrọ̀bà yìí náà ló máa wọ̀ kò sí kinní kankan lára ẹ̀ kò sáṣọ gidi kankan lára ẹ̀ àǹtí olórí burúkú ni máa yìí Tóyìn ó ń bú bàbá mo dé lọ bá Tóyìn kó dáa bó ṣe ń kọ́ bàbá yìí out bàbá yìí ojú bàbá yìí ti rí tó wọn máa fi bàbá yìí ṣe yẹ̀yẹ́ kó dáa tó bá fi bàbá yìí ṣe àwa náà fi ń ṣe yẹ̀yẹ́ now stop ẹ̀ now nǹkan tí mo bá Tóyìn sọ nìyẹn o lórí WhatsApp ó dẹ̀ tẹ́bà ibi Tóyìn ṣe ń lérí fún mi rárá o irọ́ ni o àwọn olè ń ṣiṣẹ́ olórí burúkú bẹ́ẹ̀ pé ó tọ́wọ́ kò dájú 10,000 lọ olòṣì Tóyìn yẹn ló bá bẹ̀rẹ̀ mo bẹ̀bẹ̀ Tóyìn tí ló ń ṣakọ fún mi ló ń fi afájánu ló ń fapájánu mo dẹ̀ fi sílẹ̀ olórí burúkú dẹ̀ bọ́ sí nǹkan tèmi àti ẹ̀ dẹ̀ tá a dẹ̀ sọ olórí burúkú yìí ó dẹ̀ gbé Tóyìn ó dẹ̀ gbé nǹkan tèmi àti ẹ̀ sọ ní lẹ́yìn ó dẹ̀ gbé wá sókè ó dẹ̀ gbé wá sórí TikTok olórí burúkú fìjàbí yìí vengeance yìí kò dá sí o wọn ò pé sí o yétí 70 onífùpá lára ikùn ẹ̀ tóbi báyìí rìndìn ni ó tóbi rìndìn báyìí ni olòṣì kí ló ṣẹlẹ̀ kí ni mo ṣe fún yín ayé yín olùfẹ́ni lẹ pè mí ni if you bully me I will bully you if you bully me I will bully you olòṣì ó lọ gbìjà dáràn ni o mò ń gbọ́ instead of him to stay neutral instead of this bomb buckler rí ṣé mo parọ́ mọ́ ẹ wo bíbá tí n bá parọ́ ẹ wo John line ní bíbá nígbà tó sì kéré olòṣì jẹ́ sáré ṣe kí títí kò sójí olòṣì ṣẹ́rí John line ẹ wo lé tó ń gbé ẹ wo jàǹkárì ìwọ̀ olóṣì àtòkò wa balẹ̀ jẹ́ ẹ wo lórí burúkú yìí màá fi ẹ pa mí ní ṣépè fún ẹ o ṣọkẹ́ èpè ló wà lẹ́nu títì ẹ mí ní ṣépè fún ẹ sórí ẹ màá fi ẹ pa èmi á fi reality màá fi bá tiẹ̀ jẹ́ ṣẹ́rí ibi tó gbé ṣẹ́rí jàǹkárì ìwọ̀ olòṣì ṣẹ́rí jàǹkárì ìwọ̀ ṣẹ́rí kọ́ bu ẹ̀bù ó ti dúdú pa síbi aláyé bàjẹ́ Ondo State ló ti wà aláyé bàjẹ́ ni olòṣì instead of me to stay neutral títí sẹ́wọ̀n tí dẹ́ ń bú mi olórí burúkú ẹ̀ lẹ́lọ́ tó sẹ́yìn ẹ̀ mò ń gbọ́ I'm going to stay behind Yeti 70 olórí burúkú bá nítorí spending mi ṣe ń bá àwọn ọjà nítorí spending kò ní dáa fún ẹ̀ méjèèjì I never fought because of spending I'm only telling Tóyìn pé to stop insulting this man máa yìí ń gbọ́n nǹkan tẹ́ ẹ̀ ń sọ náà ṣe fẹ́ bà bàbá yìí nínú jẹ́ ni olóṣì ṣóyìn ìjọ ìpèrèǹpè tó ń bá bí pọ́nrípọ́nrí máa fádà ẹ̀ dá eyín ẹ̀ tó wọ́ bí eyín ewé gbọ̀ngàn train yẹn tó bá bí ẹ̀ dá ṣe mọ̀ pé ìwọ ni kí náà pé ìwọ ni máa fi jófin ní gbogbo wọn tó bá bí ẹ̀ dá ìwọ tún bọ́ ta lọ́la tí ó yẹ mo sì yókù mo ti dárí jẹ́ tó bá bí nǹkan ní mo nípa fádà ẹ̀dọ́ lọ́la ìwọ bọ́ ta kò padà mọ́ spending gbogbo oró òṣàrà bó tẹ máa ń rà yẹn ìwọ rà máa bó fún ẹ ìwọ báyọ̀ wọ́ kàn gánà ni màá mọ ẹni Amẹ́ríkà ní Nàìjíríà ń bẹ̀ yẹn wo ló ṣàtọrọ ọjọ́ tẹ́ pé gbogbo òun bá àwọn aráàlú òyìnbó òun bá àwọn aráàlú òun sọ fún wọn pé kí ló dé burúkú tiẹ̀ sọ náà wọ́n gbègbè wọn tọ̀ wọ́n gbé ìgbẹ́ àti tọ̀ iṣẹ́ tó ń ṣe ní cleaner ni wọ́n olóṣèlú bẹ́tà wọn òdì same owó làwọn aráàlú òyìnbó ń kó fún ẹ tó yin olórí burúkú àtọrọjà lágbè ìwọ ni máa fẹ́ jófin táwọn Yeti 70 àti kíná burúkú yìí àti vengeance tí wọn ò bá dáwókú fún ẹ̀mí nífẹ̀lẹ̀ lọ́rùn èmi ní ṣe petition náà máa kó wa lọ kọ́ọ̀tì ni tó bá bí ẹ̀dá Tóyìn pépéré ìbá máa mi ké fún tó bá bí pọ́nrípọ́nrí máa fàdé ẹ̀dá Tóyìn pépéré ìbè bọ́tà lọ́la kò sọ pé spẹ́ni ló pa Mohbad wàá kó evidence yẹn wàá kó nígbà tó bá rìn lọ kọ́ọ̀tì títí bá tẹsẹ̀ já tó lá oníṣeré ẹ̀mọ́ láyé ẹ̀ olórí burúkú. That's what she was saying. She was abusing all of us in America, abroad. Olóṣì. Tó bá wà ní yàrá ẹ̀kan yẹn tó bá kí bẹ́ẹ̀ gbọ́ngbá ẹ lọ bá mi fọba olóṣì ẹni tó yẹ kó fi ọmọ ọ̀dọ̀ tó ń gbọmọ ọ̀dọ̀ ẹni tó yẹ kó fi ṣe ọmọ ọ̀dọ̀ tó ń pèpè ní tó yẹ kó fi ṣe ọmọ ọ̀dọ̀ tó ń ṣe ọmọ ọ̀dọ̀ olóṣì
ọmọ gbẹ ṣe ti bá mi ṣe kinní yẹn ṣe ti fẹsọ yẹn kinní kankan olórí burúkú owó àwọn nàìjíríà owó àwọn àbúrò ló fi ń ṣararin dín Tóyìn Pépé ní kò níṣẹ́ kankan tó ń ṣe gbogbo àwọn kinní tó ń ta tó lóun ta fẹ́ẹ̀kì ní gbogbo ẹ̀ látòkè délẹ̀ gbogbo báàgì aṣọ àtàṣẹ́sì tó lóun ta gbogbo ẹ̀ báyìí fẹ́ẹ̀kì ní olórí ọláyé bàjẹ́ tó ń bá bí ẹ̀dá Tóyìn lọ́la ìwọ ni máa fi jófin ní gbogbo kákọ́sì olórí burúkú tẹ kóra yín yẹn ìwọ ni máa fi jófin wọlé wà nàìjíríà ìwọ ni máa náwó gbọ̀ngàn mu láyé ẹ ṣé ní gbogbo pẹpẹpẹpẹ tó ń ṣe yẹn try ẹ máa wo ṣé wọn kì í sẹ́ni kò dá yín lóhùn ó tiẹ̀ ti wá ó ti ní case ṣé wọn pọ̀ yín ó dá yín lóhùn Tóyìn Pépé tó bá bí parí pọ̀ bá fẹ́ dà bọ́ta lọ́la kò tó pé spẹ́ni ló pa Mohbad kó máa parọ́ mọ́ kó máa rárá bó fún kó máa bẹ́ẹ̀ skin record ẹ̀ ní wájú ọlọ́run àti èèyàn o tí spẹ́ni ló bá gbé ẹṣọ́ tí kò bá gbé ẹṣọ́ lẹ̀ tí ò bá rún ẹlẹ́wọ̀n kó pè mí lọ́mọ àríwó olórí burúkú aláyé bàjẹ́ olè alágbé olórí burúkú gbó lọ́wọ́ ps olóṣì olórí burúkú kò lè jẹ́wọ́ kò ní dáa fún ẹ. Vengeance mo ti ṣe ṣó padà fún ẹ wo lórí burúkú ẹ má padà bọ̀ Elizabeth Obideyi kò ní dáa fún ẹ wo ńgbà tán ẹ rí lọ́jọ́ ìgbéyàwó wọn ó lòṣì wọn dà méjì dàbí dáńdókó ẹ̀rí Vengeance ẹ̀rí Vengeance ó lòṣì ẹ̀rí Vengeance ni olórí burúkú ó dàbí ó ugly bí nǹkan mi very bad spirited human being ó lòṣì irú ìwọ náà Ọlọ́run sọ pé Ọlọ́run regret pé òun dáyàn ìwọ náà Ọlọ́run bá wí when God said I regret creating mankind it is you Vengeance Ọlọ́run bá wí olóṣì olórí fífẹ́ orí ọ̀dà bí àpótí ìfẹ̀dẹ́kò elétí náà hìyà olóṣì ojú ẹ̀ ṣe le bí ojú òkúta olóṣì ó ti dé lóyìnbó ti jẹ bọ́gà olórí burúkú ó ti róúnjẹ gidi jẹ ó rí gbogbo píṣẹ̀ nígbà tó wà nàìjíríà ni olóṣì ó rí bó ṣe rí nígbà tó wà nàìjíríà ni ó rí bó ṣe rí ni olóṣì pẹ̀tẹ́ pé ọkà lálẹ́ ògì láàárọ̀ ẹ̀kọ múmu láàárọ̀ ọkà lọ́sàn-án ẹ̀kọ lálẹ́ ni olóṣì nígbà tí kọ̀ọ̀dá ló jẹ gbogbo ọjọ́ ayé ẹ̀ olóṣì ọlọ́run wá ṣàánú ẹ̀ ó gbẹ̀dẹ́ lu òyìnbó lórí burúkú ó máa ṣáná sí kìnìún àmàbúrò àwọn ó máa ṣáná sí TikTok olóṣì ọwọ́ ẹ̀ gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá pa fún kò ní rò ní mẹ́ta méjì olóṣì ọmọ bàbá wọn gbé kìnìún ẹ̀ lójú ẹ̀ bó ṣe rí olóṣì ojú ẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ náà ẹ̀rọ ojú ẹ̀ ẹ̀yìn gbogbo ojú Vengeance kò sí tó yẹ lò gbogbo ojú ẹ̀ pọ́n ni Vengeance láyé ti bàjẹ́ o ẹwọ ojú Vengeance gbogbo ẹ sì pọ́n kò dẹ̀ mọ́ tí kò mú gbó olójú burúkú kò mọ́ gbó mu o torí kò lájú o ẹwọ ìṣẹ́ ti bá Vengeance múlẹ̀ bí ẹgbẹ́ ẹṣu ìṣẹ́ ó ti bá Vengeance múlẹ̀ bí ẹgbẹ́ ẹṣu ìṣẹ́ lélẹ́yìí ẹwọ ìṣẹ́ lójú Vengeance ẹwọ poverty lójú olórí burúkú gbà tó wà Nàìjíríà olóṣì ẹwọ poverty just look at poverty on his face ẹwọ poverty lójú ẹwọ poverty lójú lórúkọ lórí burúkú ẹ ẹwọ poverty lójú Olúwaṣẹ́gun Òbídèyí this is poverty ẹ má bínú kíyè má jẹ ṣe tabọ ẹwọ poverty ìṣẹ́ ti mú ó ti mú ẹrí bí orí ẹ ṣe fà níbí orí ẹ fà bí báyìí ní ẹrí nígbà tó dé lóyìnbó tán olóṣì ẹrí orí fẹ́ ni orí fẹ́ bí àtẹ orí fẹ́ ni orí fẹ́ ni olóṣì olórí burúkú Tóyìn wọ́n sì máa fi ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀ gbẹ̀yìn ni mo sì máa fi ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀ gbẹ̀yìn tí bá wà Nàìjíríà orí máa pè olórí burúkú olóṣì tó bá bí pọ̀rípọ̀rí máa fàdé ẹ̀dáṣẹ́ ìwọ bọ́ sí pláfọ́ọ̀mù olórí burúkú ọwọ́ ẹ̀ kò bú spending kò parọ́ mọ́ ikọ̀ tọ́mọ yẹn ò ṣe kó ní Mohbad ló pa òun ló finish iṣẹ́ fẹ́ẹ̀lì máa mẹ́sàn kó finish ayé ẹ̀ ìgbà tó bá pò yìí kọ́ tí wọ́n dáwó fún ẹ táwọn olóṣì Vengeance àti tìtúngbà tó bá dáwó àti olówó gbóyin Làfúnkì ìgbà tó bá dáwó wọn á sọ pé àwọn ọ̀rẹ́ ń ṣẹ́ ìgbà tí wọ́n bá dáwó tó parí kóòtù kún yá ní kóòtù kún yá ní Nàìjíríà nígbà tó bá pò yìí kóòtù títí olórí burúkú ọwọ́ ẹ̀ wọn láwọn ọ̀rẹ́ ní iṣẹ́ dọ́là lè ní aṣẹ́ tí báyìí olórí burúkú
dọ́là ni màá ṣẹ́ sí ìgbà tí màá fi bá yẹ̀ jẹ́ tí màá fi jẹ́ kí Sunday kó máa lò ẹ́ mẹ́lẹ̀ ẹnu tó ní belebele yẹn wò ó wàá fi gbólẹ̀ lẹ́nu spending ẹnu ẹ tó mi belebele yẹn Tóyìn Peperempe ẹnu ẹ tó mi pé tó kò sí ẹni tó lè sọ̀rọ̀ tó pé ìyá ẹ tó bí ẹ lọ́mọgan sọ̀rọ̀ tó kù ní olórí burúkú kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí àlàyé bàjẹ́ olòṣì wàá rí Tóyìn mo dọ̀bù díẹ̀ tó bá bí ẹ dá tó bá bí padìpọ̀ ní máa fá dá ẹ mo ní máa fá dá ẹ dá Tóyìn Peperempe Tóyìn Ṣubúọlá Thomas tó láìfù lọ́la ṣó yẹ kò bú spending tó láìfù lọ́la kò bú spending olórí burúkú kò parọ́ mọ nǹkan tó mọ̀ ò ṣe aláyé bàjẹ́ olòṣì ẹ̀rí spending ẹ̀rí olórí fífẹ́ orí ẹ̀ ti fẹ̀ ń bí olórí burúkú ẹ̀jẹ̀ bá yín wa olòṣì ẹ̀ nígbà tó ń dàgbà ẹ̀rí orí ẹ̀ bó ṣe fà ẹ̀rí orí bó ṣe fà olórí burúkú aláyé bàjẹ́ ẹ̀rí olòṣì àní mo sọ pé vengeance ẹ̀rí Olúwaṣẹ́gun Bídèyìn ẹ wò òun kìlẹ̀ born 4th 1980 I don't know ṣóun ni 4th of March 1985 àbí ìyàwó ẹ̀ ta nínú àwọn méjèèjì náà olòṣì eléyìí wọ́n pa bíbà láró ni o wọ́n para wọn láró bíbà yìí ni o kí náà lò yẹn náà o filter náà ló ń bí o wọ́n para wọn láró bíbà yìí ni o olúwa sorry Elizabeth Bídèyìn kò ní dáa fún ẹ àyà ọkọ ẹ tó ń ṣe orí burúkú lórí platform tí wò lè wọ́n ẹ̀ kò ní dáa fún ẹ lórí burúkú ló máa ṣe ẹ̀rẹ̀ yín olòṣì olórí burúkú wọ́n para wọn láró ń bí ni o filter ni o wọ́n para ẹ wo vengeance vengeance not look like a perfect gentleman ẹ bá mi wò ó ẹ bá mi fi ojú kan ẹ bá mi fi káyé méjì yìí ṣe rí vengeance o mo máa wá gbé vengeance gidi wá fún ẹjọ ekuru ẹdọrọrọ ẹ bá mi fi wò ó ẹ bá mi wò ó ṣé vengeance tẹ́lẹ̀ yìí ó lo filter olòṣì ó parẹ́ láró máa fi ẹ pa ní alẹ́ yìí olòṣì ẹ rí bó ṣe parẹ́ láró ẹ wá wò ní gidigidi olòṣì tá ló ń deceive ẹ wò ṣé léyìí ṣójọ ẹni yìí ẹ wò ṣe rí bó ṣe vengeance as at today 24th of March mo mà lápò mẹ́ta ọlọ́njẹ́ lọ sùn 3 p.m. ọ̀dọ̀ wa 3 a.m. ọ̀dọ̀ wa mi ti sùn mo dẹ̀ máa jí ní 5 mo máa jí ní 6 olòṣì ẹ rí bó ṣe rí ẹ rí olòṣì ó wá mú rẹ ẹ rí from this to this olòṣì how come tí bá ṣe pé filter ló gbé ẹrú olòṣì ẹ rí vengeance báwo ló ṣe jọra wọn ó pa filter láró olòṣì ìwọ náà ló filter ayé ẹ máa bàjẹ́ ni ta ló ń deceive ẹ wo vengeance ẹ jọ̀ọ́ ẹ bá mi wo bíbà yìí bá vengeance bá ló ṣe transform ẹ sọ fún mi náà ẹ wò bá ló ṣe jọra wọn olòṣì ó máa pa wọn kọ́ lónírọ́ àṣonírọ́ ayérayé yìí ní ìwọ náà ó máa pa wọn kọ́ lónírọ́ àṣerọ́ ti ba ayé ẹ jẹ́ ẹ jẹ́ final ẹ jẹ́ kí n lọ sùn ẹ má bínú ẹ jẹ́ kí n wá fi hàn yìí ìgbà tí ìṣẹ́ mú tó mú mọ́lẹ̀ ní ẹ̀wẹ̀ kan rèé o ìṣẹ́ wà lójú ẹ rí this is poverty stinking face poverty ẹ wojú ẹ kò sí ẹ rí gbogbo ojú ẹ kò sí funfun kan ó lò sí ẹ̀jẹ̀ rẹ́rìn ẹ wojú vengeance ó ti wò ẹ mọ̀ pé ayé ìgbà tó kéré yẹn iná gíná ń dá ó ti fẹ́ná ó ti fẹnu fẹ́ná ó lò sí ojú ti pọ́n ó ti fi igi náà ń dá lé wọn ó lò sí òun tún rèé ó lò sí poverty stinking bastard báyìí ẹ wo òun rèé o vengeance rèé o ó lò sí ẹ má bínú mo gbà kí n kọ vengeance síbẹ̀ ó yẹ kí n ó lò sí òní lọ yìí ń bẹ sáré kọ bó jẹ́ 1 minute ni kí ni domisa tó mo ń bọ̀ vengeance lélẹ̀ èyí tẹ̀sẹ̀ ń wọlé bọ̀ ó lò sí bó jẹ́ wákàtí kan ni bó jẹ́ 1 minute ni irọ́ ló pa vengeance lélẹ̀ yìí o ẹjẹ́ ń tètè yá sọ fún yín ṣe gẹ́ẹ̀tì ẹ̀ sórí ohun lélẹ̀ vengeance rèé ṣe ti rí iṣẹ́ wo ẹ bá mi wojú iṣẹ́ mú ó mú
iṣẹ́ mú ni ó bá múlẹ̀ bí ẹgbẹ́ ṣú nígbà tó ń dàgbà. Ọlọ́run wá dìdí gbógo fọ́lẹ̀ ó fẹ́ sóko lọ sí ìlú Europe àbí ibi tó lórí burúkú ẹ̀ wà ó mọ̀ wá rẹ̀ àwọn tó fìdí ẹ àwọn olórí burúkú ẹ olóṣì ẹ sáyé mi àmì fẹ́ dárúkọ ẹjọ́ tẹ́ bá mi rí ìyàwó ẹ mo fẹ́ fìyàwó ẹ pa ìyàwó ẹ mò ń wá ẹjọ́ ẹnikẹ́ni tó bá ti bá mi rí ìyàwó vengeance ẹjọ́ nítorí Ọlọ́run ẹ ṣe mí láàánú mo fẹ́ olórí burúkú ìyàwó ẹ tí ò lè sọ pé nǹkan tó ń ṣe ò dáa òun lélẹ́yìí tẹ́ bá mi rí wọn ló wà lórí TikTok yìí kò ní dáa fún ẹ olóṣìún rèé o ẹwẹ yín tíyàwó ẹ tọkọ ẹ ò bá lè ra fífi ẹyẹsì ò bá lè ra braces fún ẹ orí ẹ burú lọ́rùn Elizabeth Obideyi ò lè ra braces fún rẹ aláyé bàjẹ́ eléyìn ọkọ eléyìn ebè ẹ bá mi wá lédi wọn ló wà lórí TikTok ẹ bá mi wá olóṣì wọn ló wà lórí wambi kò lè sọ̀rọ̀ olóṣè ni bó ṣe rí ó dàbí arúgbó ẹ wò fíltà yìí náà ni fíltà yìí náà wò